the regional government, there was quite a lot of, support there. But as we know, we are no longer in the regional government. There is now change of government, as we can say. And that literally means that most universities are struggling when it comes to the public one. We're not talking about the private university, or we're talking about the public university, the state university. Most of them are really, really struggling to get the grips of the support that they will need from the government, because the government itself does not have the fund anymore. So it is a huge concern to so many parents that they might not have a graduate. I was listening to Omoyele Sowore, and he kept saying, most of the time that it does engage. Sowore always said that it was the regional government of the late Chief Obafemi Awolowo that gave him the opportunity, who is education he got was from the regional government. But it seems that most of those that benefited from the same are no longer providing the same services. And we know that time has changed. That literally means that there's a huge pressure out there because the government does not have the revenue to support the university, as we have seen before the regional government was destroyed. Because what we have now is we have more students, especially in the southern part of the country. In the north, they are still struggling to grab the education sector, not because of only the terrorism happening there, but because of lack of investment in that area of the northeast as well. Wow. Listen to Starr Radio UK. Anthony Ndedeji, good morning to you once again, and lots of love to you as well. Let me read some comments and then I'll come back to Yomi. Olusegun Adeleye says, Ghana, one of the world's biggest producers of both gold and cocoa, is suffering its worst economic crisis in generation, with the price of goods rising at an average of 41% over the past year. Of course, I've been talking about the fact that if we don't try to, refine our raw products or raw materials and just continue just to be selling raw materials, we are not going anywhere at all. Now, Pastor Moore says, in fact, adding to the university's fees in Nigeria is adding to the students' predicament. Many of them are literally sleeping on the floor. He says, I saw it. Now, especially in Edo Ekiti, the university students are really suffering. Meanwhile, they paid fees to go and educate themselves, not in the proper atmosphere. How can they even acquire the proper education? And when somebody goes to fix something, then they say, oh, let's take the person, let's arrest the person because the person has changed their results. What do you mean? Wow. Listen to Starr Radio UK. It is your favorite African and Caribbean radio station in London. Let's go back to Yomi. Now, gunmen have kidnapped a popular native doctor. When I saw that story, I was thinking that me, if I were a native doctor and you were a gunman, I would you cannot. You come and your head will be spinning like no man's business. But apparently he couldn't do that. We don't know. We talked the new security chiefs that have been appointed will do something different, but we don't seem to be seeing that. But Yomi, tell us more about this story. Well, the news was just breaking just as I was joining you. It is now 33 minutes past as we continue to look into quite a number of kidnapping cases, terrorism since Bola Tinubu became the president on May 29. Yes, you're quite right. You thought that maybe this individual, I don't know. It seems that this particular native doctor is also living very large. Maybe he's got some other businesses. We're trying to see if we can get the image up in just about a few minutes. But what we can confirm, just bear with us, there's a bit of delay in the network here. What we can confirm to you so far is that his name is Akwakuku Tawaraki, has been adopted on Sunday night, right from his own hotel room, while two of his personal aides were shot dead. Could this be a case of, because what we know is that there's a lot going on. This actually took place in a local government called Idamili, not local government area of Anambra State. We know that there's a lot happening in the southeast. Could this be a case of, people looking for him? Could it be maybe something has got to do
that has to do with financial aspect of it. We don't know yet, but you could tell from the image that is coming behind you that this is not just an ordinary, witchcraft or a native doctor, like you said. He's a native doctor in the 21st century. Wow, you see his sports, you know that this one is a proper modern time native doctor, you know. This one is all like our great-grandfather that were sitting in the mud and then doing their native doctor according to the culture. But it seems that, lives have changed with some of our native doctor. And if he was kidnapped from his hotel room, definitely these are part of his, vehicles that he drives. Oh man! Wow! I didn't know Ade Jibril, he is laughing his head off. I mean, because I said that he is a native doctor proper. He should have juju them so that they could not arrest him. But well, they've done so. The only problem is he couldn't stop them, using his native, or maybe even to find out in time that they were coming for him. Maybe some of, and this is another email that the engineer will just be pulling out, and you could tell that these individuals are living the fullest life that some of us will probably ask questions around. Wow. Well, These are native doctors in 21st century. 21st century native doctors, living it. Sitting on his golden throne. My goodness. Wow. In reality, the question that we should ask is, the service chiefs, we're expecting a lot from them, especially when, Tinubu came in. It is not just in Anambra State. Let me give you the wrap-up of some of the crimes that have happened in the last few days before today. There's been a lot of kidnap cases. There have been a lot happening, and the question still remains is, again, there was a fire tanker yesterday. We've told our people most of the time, avoid when there is a scoop of petrol. This could ignite. Unfortunately, people in Ondo State, due to poverty, due to lack of not understanding what is called flammable, a 4 scoopers, including a pregnant woman and 3 children, died in a tanker farm accident. Let's come back again to some of the other atrocities and the latest news when it comes to why the service chiefs are not getting the grip on the situation when it comes to the insecurity in Nigeria. 2 policemen were feared dead as gunmen strike. That was happening in the last 24 hours. Again, there was an hit-and-run driver that crushed a policeman. A nursing mother and a child were kidnapped. This is also happening. There's another one that says this happened again. Gunmen raided the ex-minister resident in Katsina State. So the question we are asking the security agency, gunmen killed a man in Kakia, Katsina State. All these were part of the atrocity that took place during the weekend from Friday when we left. And like we always say, may Nigeria not happen to you. Gunmen killed 2, kidnapped 2 in Bauchi State. The question then is, when are these new service chiefs going to get the grip on the terrorism, the kidnapping, and quite a lot? Gunmen kidnapped a director of news in Rivers State. These are the boiling questions on the heart of millions of Nigerians as they are going out on their daily lives across the 36 states of the Federal Republic of Nigeria. Well, we said there's a new sheriff in town, but as to whether the new sheriff is cracking the whip the way he's supposed to, we're not very, very sure. Well, we know some sectors he's trying to do all that there, but people should feel it in the security area as well, so they'll be able to go about their duties. It's Starr Radio UK, updates from Nigeria with Ms. Olayomi Koiki. Let's go back to Yomi for the rest of the stories making the rounds. Over to you, Yomi. Thank you so much, Mr. Archie, as we continue to review, some of the news coming out of Nigeria, as we all been receiving, tones and tones of condolence from the friends and family of Dr. Chief Sunday Adeyemo Igboho. A lot of tribute across the globe for him, from New Zealand to Australia to UK to Germany to African countries. And we're all also asking the next question,
When is the new government going to lift the embargo that the previous government kept on him after an attempt on his life on July 1st? That is a question on the lips of so many Yoruba people, even though no arrangement has been put together for what we call the burial arrangement. But as a lot of people always say, why would he be outside the country when his mother will be buried? So we will wait and see what is going to be the outcome between the federal government and versus Dr. Chief Sunday Adeyemo Igboho. Let's go to some of the other news headlines as we have them. We've talked about the kidnapping of the Anambra native doctor, and 2 of his bodyguards were killed as well. Nigerian Air Force are not recruiting, and that means that dollar also has gone up to 876 naira to a dollar, as there is now shortage of the forex. NSAS recovery bodies are not toll gate victims. The message yesterday started traveling from around Saturday when an article, or what we can call a statement, I don't know whether, now that the government of Lagos State have debunked that bodies of those that were killed 3 years ago have now been prepared to be buried in what is called a mass burial in an open grave. But it seems that people have now put that under the fact that these are people that got killed during the NSAS. But the Lagos State government have now released a statement putting that as no, it is not what you think. The Lagos State government has approved what we call a mass burial for 103 corpses recovered in the wake of October 2020 #NSAS protest, demanding the disbandment of the Special Anti-Robbery Squad. But the government, however, stressed that these 103 corpses were not recovered from Lekki to Ghetto. They were actually picked up across the state, and it seems that those that owns them refuse to recover them. And that literally means that there's no more room in the morgue, and they have to be given what they called a mass burial. Whether that is legitimate from the government that we have to believe, or those that say that it is not what it is. But according to the Lagos State Ministry of Health, Dr. Olusegun Ogoye confirmed the authenticity of a leaked letter indicating planned mass burial for 103 corpses. The letter that was dated July 19, 2023, emanated from the Lagos State Public Procurement Agency and was actually addressed to the Ministry of Health. This letter, signed by the Director General of the Lagos State Public Procurement Agency, were even trying to approve 61 million naira for this mass burial. You can tell that even when you're dead, the government continue to look for money to make sure that they can give you a proper burial. Whether those monies should have been used before they are dead is a question that some will be asking. 61 million? That is a huge money to bury 103 million people. Or should we say, it is just a final ride. But the Lagosians that are struggling, more people are walking from one end to the other on the 3rd mainland bridge that is also going to be closed for the next 40 days. Ganduje intensified the lobby as the North Central APC demands chairmanship slot. So let's go straight to the social media as time is quite spent already. Once again, as we continue to monitor what is trending, it seems that the sit-at-home from the Biafrans continue to be activated every Monday, while the countdown to the 2 weeks is still being planned. 24,000 is the IPOP trending this morning. The COAS is trending at about 11,000, and let's see why that is trending. According to what we have, this is also the news that is still filtering around the Lagos State. Kakaki Social, amid the leak memo, the Lagos insists nobody was picked at the Lekki toll gate, as we always confirm that it seems that there is still some kind of discrepancy with what took place, because it seems there's a lot of the Lekki toll gate. The former Senator Shehu Sani, in 2015, over 1,000 members of the Islamic movement were massacred in Zaria on the orders of the military. And I can see the reason why the COAS is trending, because that stands for the Nigerian military.
But the military publicly that was supported by the then governor of Kaduna State, El-Rufai, the general public were encouraged through hateful propaganda to march and dance on the corpses of the victims and search for anything valuable in their pocket. The bullet riddle and chair remains of the victims, including women and children, were reportedly buried in the mass graves in Kaduna State. So that literally means that it is not the first time that the government is doing what they call a mass burial. Their offense was simply that they blocked the road against the former chief of army staff, Buratai. The killing of the 103 NSAS protesters in Lagos is one of the hidden atrocity of the former President Muhammadu Buhari era. The spirit of those murder, whether for blocking the road in Zaria or blocking the Lekki gate, will continue to haunt this country and hang over a sky until justice is done. And you can tell now that is why we are saying that the amount of bloodshed in Nigeria, it seems that some spirits are not moving anywhere. They are standing firm until justice is served, according to Shehu Sani. It seems also that I'm saying the cause is boost troops' morale at the flag up of Operation Akori Damisa. It seems that the military has a lot to do when it comes to protecting Nigerians, not killing Nigerians, as we've seen so many times. Again, it seems that there's a news filtering through with Asari Dokubo, and this is now saying that if you do anyhow, you see anyhow. We work for President Tinubu. Anyone seeking his downfall will fall. Asari Dokubo address is militant. Nigeria is full of different militants. Nigeria is full of different history. Nigerians are not one, as we have said so many times. We are 250 ethnic groups. And it seems that one particular group is now saying that if anybody do any kakakaka, I will be dealing with you on my own. Yeah, and that is Asari Dokubo. Asari Dokubo is a militant that also destroyed the pipeline. But, hands change hand, they say in Africa. He has now chopped, as they will say, is the national cake. He's now addressing his own militant in a country that has security operatives. And is now saying that if anybody try to destroy the government of President Bola Ahmed Tinubu, there will also be their downfall. Asari has known Tinubu as far back as 1992. They are not new together. But it seems that is this a normal norm in a country that is meant to be together? Also, the Yorubas are struggling when it comes to some Yorubas, Muslim in Ilorin, that are now saying that we cannot afford to have the traditional people operating in Ilorin because Ilorin is now an Islamic state, according to them. There was some traditional women, Oshun women, that were having their tradition very close to a river, but it seems that some scholars in that state were not pleased. They even went back and cursed the water that if anybody drank from it, you would die. The question then is, are we really just tolerant as Yoruba people, or are we now also creating the fundamental jihadis that will be a future problem in Ilorin, in Kwara State? That is how far we can go this morning. I'll come back again to you. But the video of Asari Dokubo is now trending. The question is, he actually stated that he was given the operation to protect the Kaduna Railway that has been attacked by terrorists. And if you are employed by the government, the question is, what is the role of other security agency when militants are now in charge of security, from Asari Dokubo to Tompolo? And the question is, what is the real offense of Dr. Chief Sunday IGBOHO that hasn't done as much, wielding guns like Asari has done, threatening the Igbos that they will be gunned down? If not for the British, he would have been selling more of them, according to him. Wow, that is a scathing remark for someone to make. But let me say, Samsudin, good afternoon to you, and then let me say good. Okay, so still morning. My apologies to you, but some few messages that have come through. I'm trying to get them because there are a few of them. Let me try to be able to, as I promise you, when you bring it in, I will read that as well. Okay, now from person. My apologies. Come on.
Okay. I'll just have to pick it from where I've gotten it. That's one from Pastor Mo. Pastor Mo says, okay, my apologies. I'm trying to get it. Just bear with me. Okay, now Yomi, once I try to get that information, now they're saying that 61 million, is it dollars or naira to bury these 103 people? Naira, okay. If it was dollars, then I think today my head would break. But at least it's naira, so that's not too bad. But Pastor Momo says, trust me, if it is Buhari, he would have released Chief Sunday if he is a Fulani man. I wonder why Yoruba politicians treat us badly like this. Chief Sunday is not a criminal. And Olayomi says, I don't really trust Tinubu, and most especially his wife, Remi Tinubu. Bola Tinubu should have moved the embargo placed on the head of our hero, as soon as he assumed office as president. And then, as he says, good morning to you, Mr. Archie, and the rest of the team, Starr Radio UK team. Well done. And Olayomi says remove the embargo, which they talk about that as well. Now, good morning to my mother, that is from Aziz, relating to that. And Aziz, good morning, to Sunday, to my hero, IGBOHO Osha, Sunday Adeyemo. Okay, listeners, my apologies there. Let me leave it there as well. But keep on posting your comments, and I promise you, once it comes in, we'll read all that. But Yomi, before we go. Well, as we continue the first week again, stay tuned with the Starr Radio UK. There's a lot, to discuss the week. But for now, Archie will take you through the rest of the program. When I'll be joining back again tomorrow, same time at 11 o'clock. As we always say, it is the finest African and Caribbean radio station in London. And I say good morning, good afternoon, good evening, as we'll be giving an update about the football tomorrow when we come back on air. Yes. Thank you very much, Yomi, and see you later. Thank you so much. Bye for now. Bye. Well, listeners, that has Miss Olayomi Koiki bringing you updates from Nigeria. As it says, Yoruba Nation, no going back. All right, then. Now I'm going to take a musical break. This is one from Jeanette, and it says, Arabani. Okay. I think I'll get Yomi to translate that for me. Morning, you're listening to me. Moki, lots Losi, Moki Amade, Moki Agbalagba, Moki. Gbogbo nǹkan pè ní ẹ̀yin èèyàn wa pé a tún kú bójú ọjọ́ ṣe rí ní ibi tó lúkálukú wa bá wà. Okay, I'm not sure we had a sound at the we had a sound in there. Thank you so much for those of you that always stay tuned with us. We appreciate you. We couldn't do this without our listeners from around the world. Olayomi Koiki Media, you are the one making the program to work, as a lot of us that are saying we want to be out of Nigeria. I'm just going to do a short program quickly instead of us stopping the one that we are in at the moment, so that we just continue from where we stopped from the Starr Radio UK. Bear with us, those of you on the Instagram. The screen will come back on in just about a few minutes. But for now, maybe we should just pick on this one. Let's pick on this one. Something that I talked about this morning. Let's get the audio out quickly. Fún aráàlú tí nǹkan tí ó kàn mí, ṣùgbọ́n tó kàn mí mo dá sí lórúkọ ọmọ Yorùbá ni mí. Níjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹjọba lé lórí. Tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó lóò ṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn bí ọ̀sẹ̀ bíi méjì sìn nípa ọ̀rọ̀ àwọn Fúlàní
tó wà ní gbogbo Ìbàràpá ẹ wo dókítà wa Dr. Fatai PhD doctor ọmọ Yorùbá tó kàwé tó gboyè ó wá lọ sí lóyìnbó ní àìníye ọdún ó lọ ṣiṣẹ́ ó wá dé okòó dé ó wá lọ lu bàbá ẹ̀ ní gangan ó dá oko àgbàdo ẹ̀gẹ́ iṣu oríṣiríṣi nǹkan soya beans ó dẹ̀ gba ọmọ wa ní gangan bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó ń bá ṣiṣẹ́ Fúlàní wa jẹ oko ẹ̀ ó wá gbéra láti lọ bá kí ló dé tẹ jẹ oko Fúlàní sọ̀rọ̀ kí ló dé tẹ jẹ oko láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé kí ló wọ́n ṣẹlẹ̀ tí àwọn ọmọ yín ṣe lórí oko mi pẹ̀lú kórìí báyìí lórí ilẹ̀ bàbá mi wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà wọ́n dẹ̀ sàpà àìmọye èèyàn bẹ́ẹ̀ tá lè mú ọkọ wọn làwọn Fúlàní bẹ́ lórí tó pa wọ́n jí àwọn kan gbé ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million wọ́n gba 10 million wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa ọ̀rọ̀ yẹn dùn mí ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa àwa ará àwọn ọmọ tí tẹ̀lé wa tó ń sáàbò fún wa àwọn tí ò lẹ́yìn tí ó tẹ̀lé wọn kí ló máa ṣẹlẹ̀ sáwọn yẹn ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ ìgbà tí mo dẹ̀ débẹ̀ wọ́n tí mo lọ fún ni pé láti lọ bá pé sógun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́dà ẹ ti ń gbé pẹ̀lú wa a lè fàyè gba yín àbáyín jà á ṣe kẹjọ jàmbá fún yín ọ̀rọ̀ ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ yóò mọ̀ sí mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan ìkan yọ àké àgbà ìkejì tún yọ ìbọn mi ìyẹn fi èyí ẹni bá wọnú fídíò yẹn tó rà fídíò wọn ó yìnbọn yẹn sí mi kí tó lóògbà yẹn mọ́ lọ́wọ́ ẹ bá gbọ́ fídíò pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀ wọ́n yìnbọn sí mi ń bẹ̀ kí n tó ga ìbájà wa ẹni tó kù yìí tí n bá bájà wa ẹ̀ ní dúró tẹ́ ẹ̀ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjígbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ́lẹ̀ ní wọ́n lóko mọ́ yìí o ó fẹ́ tàkẹ́ forí lẹ̀ bàbá wa lẹ̀ ọ̀rọ̀ náà ń fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà àwọn kan gbé wọn fẹ́ pa àwọn mùsùlùmí kílọ̀kàmíkà mùsùlùmí kílọ̀kàmíkà kírísítẹ̀ kílọ̀kàmíkà gbogbo tá à ń fà yìí èmi ò ní ìdí kẹta àlàáfíà Yorùbá ni màá wá mi fẹ́ kankan bẹ́ẹ̀ wọ́n ń dúnkòkò tọ́pọ̀ jù wọ́n ń dúnkòkò ntọ́lọ́run táwọn tí ń dúnkòkò náà mọ̀ pé àwọn ń dúnkòkò mọ́ ṣùgbọ́n ohun tí èyí jẹ́ kí ẹrù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé téèyàn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀ tó bá kú síbẹ̀ kò sí nǹkan kan torí pé wọ́n mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni wọ́n dún kòkò àti bí ìjẹ ẹni tọ́rọ̀ ẹ̀dẹ̀ ṣẹlẹ̀ ẹ̀sìn ni wọ́n ti ń pè mí àwọn fẹ́ wá wọ́n máa arrest mi wọ́n ti ń send message oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi lé ẹ̀rù kẹ́kọ̀ọ́ sì bà mí gbogbo àwọn ọba tó wà bẹ̀ pátápátá ẹnu wọn dùn wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó àwọn òfin fúlàní lórí ilẹ̀ bàbá wọn mọ́ pépà ti tó àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí tí fídíò sì wà àwọn ọba gan ni wọ́n rìn pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó àwọn tí wọ́n ń pa àwọn ọmọ àwọn tí wọ́n ń pa yìí lọ́jọ́ ọ̀la àwọn náà làwọn sì jọba lé lórí ó ti tó bẹ́ẹ̀ kò sí àgbààgbà Yorùbá tí lórí odò sí pé kò sínú àgbà ẹ̀rù ń bà wọ́n náà ni ẹ̀rù ń bà wọ́n bàbá wa ni inú tí wọ́n náà dùn bí wọ́n ṣe ń pa wá bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó lálá lọ́wọ́ náà wọn ò dùn ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kọ́ bà wọ́n yẹ wọ́n nípò bí tí wọ́n wà sẹ́wọ̀n wípé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gbẹ̀gbẹ̀ gbé tí wọ́n ń pa wọ́n tẹ́lẹ̀ kankan sọ̀rọ̀ ńbọ̀ ya wọ́n lọ jí ọmọ ọba gẹ́gẹ́ gbé ọmọ ọba tí ń bẹ lórí gẹ́gẹ́ lọ́wọ́lọ́wọ́ wọ́n jí ọmọ bàbá gẹ́gẹ́ gbé fúnra ẹ̀ tó fún kó díẹ̀ bí wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá wọn tó gbọ́ ọmọ bàbá fún àwọn Fúlàní torí pé ńbọ̀ ọba ya àyè ti gba àwọn Fúlàní ìdíbi pé wọ́n wá gbé ẹ̀bà fún ẹ̀ náà àfi wọ́n ti wọ́n rà lọ́dọ̀ dáwọ́ ìjọ àwa Yorùbá sì sùn a sì dákẹ́ a sì sọ̀rọ̀ àwọn bàbá wa dẹ̀ dákẹ́. bẹ́ẹ̀ni èyí tó fa wàhálà lélẹ́yìí o mo kí olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho dáadáa kọlọ́run ọbẹ̀ Elédùmarè kó bá wa dúró tì í tí Ìgbòho ń torí ẹ̀ sọ pé wàhálà lélẹ́yìí o tó fi di pé gbogbo ìran sọ pé n tíjọba ń sọ làwọn máa tẹ̀lé n tíjọba ń sọ òun làwọn máa tẹ̀lé ìjọba tẹ́pọ̀ nírọ́ ni and the question is should we now sit back and do nothing or should we do something ìkànnì méjèèjì náà ni
mẹ́wàá sì máa ṣẹlẹ̀. The economy of Nigeria, as we have said in this broadcast, mo kí Azeez ẹ̀gbọ́n mi àtàtà, mo kí ìyá tó bí mi lọ́mọ, Pastor Mo ẹ tún káàbọ̀ sórí ètò. Mo rọ́jú pé kí n dìde pé ká ṣe program about èyí tá a ṣe ń dájí yẹn, ó jẹ́ kí ohun yẹn gbé mi lọ pàkàpàkà padà. Wàá dúpẹ́ fọ́lọ́run pé ara ti tó padà díẹ̀. So yẹn là ṣe lè ṣe àti pé mọ̀ pé school ti go on holiday. So that literally means that there is a lot of work to do behind the scene. So àárọ̀ yẹn bóyá a máa try láti máa mọ bá ṣe máa adjust ẹ̀ síra wọn. Pé school ti wà holiday nísìn, so inú àtàwọn ọmọ ọdún àgbogbo wa báyìí. Kọ́lọ́n kó wá pẹ̀lú wa ni. Ọlọ́run bá dọ́tọ̀ àwọn ọmọ wa. Àwa tá à ń dúró fún ọmọ náà, Ọlọ́run fún wa lọ́mọ. Mo kí ẹ great Yoruba nation. Where should we start? I don't even know where we should start this morning. I don't know where we should start, but all I can say is that we are now in a new way. Mo kí ẹ̀yin ti America, mo kí ẹ̀yin ti Africa. Mo kí gbòòwò ṣàlẹ́ nǹkan sí kọ́lọ́run ọba Elédùmarè kó bá wa dúró ti àwọn mọ̀lẹ́bí náà. It is not easy, but kí la máa ṣe sí báyìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń try láti get through. A lot of calls are coming through, but bear with us. You know, the calls are quite in large number, but again, gbogbo ẹ̀ náà kọ́ la máa lè attend sí. So, but I'm trying my best. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fi message ránṣẹ́ náà, à ń pass it ní ìta lè pass it fún CSI. But one thing is, there's no update on anything yet. Let us also be very careful because, you know, we know that situation like this as well. You know, I'm sure you all understand what I mean. Tí kò bá ti jáde pé Ìgbòho ní Koiki lọ́ba mi sọ fáwọn èèyàn báyìí báyìí. There hasn't been any arrangement. Mo dúpẹ́ fáwọn tí wọ́n ti lọ sí Ìgbòho town. I saw that. Yes, I think we should watch that. I think that would be nice to watch. Mori, Mr. Wisdom lánàá. Mr. Wisdom. Yeah. So ẹ jẹ́ ká wo àwọn videos tí wọ́n bá bọ̀ lánàá láti prayer tí wọ́n ṣẹlẹ̀ lánàá. So let's just watch this. I don't know the copyright. So this is the mother's home. Níbi tí ìyá tó bí bàbá tí gbogbo yín tẹ̀ ń rí lọ́tùn lósì tí a mọ̀ sí olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ̀rí pé àwọn èèyàn ti wà níbẹ̀. Aládìkún abèsí ẹ̀ bàbá náà nìyẹn. Tó ó ti ṣẹlẹ̀ sí ká máa ṣe sí mọ́. Àdúrà náà ni a máa fi ran òkú. Àdúrà la máa fi ran gbogbo àwọn mọ̀lẹ́bí. Ọlọ́run ọba Elédùmarè kó bá wa dúró ti mọ̀lẹ́bí náà. So you are watching this happen yesterday. I actually come across this yesterday myself. As you can all see there, Aládìkún of Ìgbòho land. Alijana Fidal, Ọlọ́run tó rí kó foríjì màmá, kó bá tẹ́ màmá sáfẹ́fẹ́ rí. Àwa tá kù náà, Ọlọ́run bá kó jẹ́ kí a pẹ́ láyé. Òun náà lè ń rí níwájú yẹn, ilé tí ẹ̀ ń wò yìí. Òun náà níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ imagine tó bá jẹ́ pé Ìgbòho wà nílé, kábíyèsí Elédùmarè. Fìtìfìtì wìtìwìtì Ìgbòho ti débẹ̀ látijọ́ Sátọ̀dé yẹn. Ẹ mọye èrò tó máa ti tẹ̀lé Ìgbòho lọ láti dé ìlú yẹn. Wọ́n á mọ̀ pé nǹkan tún wọlé dé. Bó ṣàṣà dúpẹ́ fọ́lọ́run náà ni. Ìyí ta ṣe ń sọ fún pé kò sí àsìkò kankan mọ́, wọ́n gbọ́dọ̀ lift embargo yẹn. It's not just because of pé ìyàwó kú. It is just the right thing to do at this right time. The government now have the power. Ìyẹn ló ṣe ń pè níjọba.
gọ́ọ̀mẹ̀ntì ní agbára láti reverse tó bá ṣẹlẹ̀ tí kò bá right àìtí accuse gọ́ọ̀mẹ̀ntì torí pé gọ́ọ̀mẹ̀ntì kọ́ ló wà níbẹ̀ nígbà tó lọ attack Ìgbòho gọ́ọ̀mẹ̀ntì tàná ló ń bẹ níbẹ̀ lọ́ fi lọ attack ilé Dr. Sunday Adéyẹmọ Ìgbòho ṣá so ìta wa sọ nísìnyí pé kí ló lè máa fa delay kí ló lè máa fa ìdíwọ́ kí ló lè máa ṣẹlẹ̀ tó ń pẹ́ tó yìí is because àwọn tí wọ́n jẹ́ inner caucus ìjọba ti sìn maybe for them it is not the right thing to do but ìyẹn ń ṣe problem tàdó tiwa nísìnyí pé wọ́n gbọ́dọ̀ tú Ìgbòho wọ́n gbọ́dọ̀ fún ní the embargo tó wà lórí ẹ̀ embargo tí Buhari torí pé Buhari ló ń bẹ níjọba nígbà tó lọ àtáàkì ilé ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì tì sílẹ̀ sọ pé ok Ìgbòho má bínú wọ́n ṣe mistake ni kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà bóyá ẹ̀ tí mọ̀ ẹ jẹ́ ká ṣèfìlẹ̀ sílẹ̀ nù ẹ jẹ́ ká gbádùn ẹ̀ tó bá fi gbádùn ẹ̀ tó yẹ nǹkan mo ní fídíò yẹn so ẹ jẹ́ ká kọ̀ wọ́n ní break fún mi though there is nothing wrong in playing a video from Mr. Wisdom but YouTube the way it works sometimes so àdúrà tó tún ṣẹlẹ̀ nínú ẹ̀ lélẹ́yìí ẹ já gbọ́ díẹ̀ náà àdúrà yẹn ká tó wá lọ síwájú ká tẹ̀síwájú sí i wọ́n àtàbá ń ṣe léyìí ẹ̀yẹ́kèmí náà lọ kí n lọ plug omi gbóná pálí kì í ṣe kí ni a kì í ṣe tíì. àmọ́ kò gbẹnu ohun ìmọ̀ọ́mù ẹ̀ wò ó lè ṣẹlẹ̀ sá láti rí i pé ìyá tó bí olóyè Ọ̀túnba. ẹ̀jẹ̀ ń dẹ́rìn pa yín níwájú ilé mi bíbà ẹni sòrò ẹ̀jẹ̀ àpọ̀sẹ̀ lè mo fẹ́ máa fún yín ní update ní ọ wàhálà gbogbo ẹ̀ ti dàrú lẹ́yìn bíbà yìí wọ́n ti wá tó mọ́tò kan ní bíbà. ṣé tá à ń gbọ́ ariwo wọ́n ti wá tó mọ́tò yẹn ni mọ́tò yẹn ló ti jẹ gbèsè ara tá à ń sọ pé ìlú òyìnbó yàtọ̀ sí Nàìjíríà wọ́n clamp mọ́tò yẹn wọ́n ti wá gbé tó truck tó wá fi gbé. wọ́n máa tó mọ́tò yẹn lọ lọ́ba ti sanwó. ìwọ̀n sọ pé driving nílùú òyìnbó kò bá dàbí ti Amẹ́ríkà kò dàbí ti Nàìjíríà. lọ́ba ti sanwó òun ní gbé mọ́tò yẹn lẹ̀. anyway ẹja fi aproko mo kàn lọ ṣe ní má bínú mo kàn bí nǹkan ṣe máa ń rọ ní ọlọ́dọ̀ tí wọ́n bí o Nàìjíríà ló máa yàn kan máa ní 200 car máa pààkì àtẹ̀yìn san insurance tẹ̀yìn san anything so mo kẹ́rin tẹ́ ń send rose sí wa mo mọ bó ṣe ń wọ̀ kò ní àwọn kó mọ̀ rí nǹkan tó ní rose lórí TikTok thanks so much now let's go back ká tí ó wà níwájú tiwa ó kọjá yẹn mo kàn ní kí lọ ṣá bá ṣe báwọn kan náà ṣe máa gbé ìlú òyìnbó wọn aproko pọ̀ gan àwọn ọ̀rẹ́ yẹn àwọn ìyá ilé ọ̀kan àwọn máa yọjú ni kó tó mọ̀ bá ti pọ̀ lọ́pọ̀ and that's why everybody is always careful because o mẹ́ntọ́ wọ́ọ̀ṣẹ́ o bá jáde lóru èèyàn kan máa rí ẹ lójú window o bá jáde lọ́sàn-án èèyàn kan máa rí ẹ it's just the way it is ẹ jẹ́ ká continue. ẹyọ kan kí ni gbogbo rẹ ṣe mi. lẹ́yìn máa ń nírú rẹ̀ ní kábàámọ̀ kó fi mọ̀ láyé. má bínú àwọn ọmọdé wa nílùú. èyí máa ń jẹ́ gbogbo ẹgbẹ̀rún àgbáyé. olóyè Sunday Igboho pé màmá wọn jáde láyé mo ní kò sára tọ́lọ́run yìí dá. ìgbà tá a fi bójú àwárí status tiwọn náà mo ní ó ti rí. wọ́n ní ẹ pé olóyè Kọ́lá tẹ́ ẹ bá ti pè wọ́n tẹ́ ẹ bá ti ní bẹ́ẹ̀ ni ó ti rí bẹ́ẹ̀ nìyẹn àmọ́ pé nígbà kó bẹ́ẹ̀ náà lè fi là ń pọ̀ yóò ṣe kẹ̀ni tí wọ́n kẹ̀ni pọ̀ kẹ́ni. àti ìmọ̀jà fún lọ lọ́la kọ́lọ́ méje káwá báyìí. àtàtà ọlọ́wà kí ó sẹ́nà lẹ́bi wa Muhammad. àtàtà nábì gbogbo àwọn ẹni ọlọ́run tí wọ́n ti lọ ọlọ́ba ní kẹ́ wọn. ọlọ́ba ní kẹ́ wọn. dé lórí ìyàwó yìí náà ọlọ́ba ní kẹ́ wọn.
Ọlọ́run bá ní kẹ́ wọn bá ní ṣàlékún kẹ́ wọn wọ́n láàyè èèyàn tí ó tara ọmọ wọn là láyé wọ́n láàyè èèyàn tó tara ọmọ wọn sórí rẹ̀ wọ́n láwọn tó mọ̀ wọ́n láwọn tí ó mọ̀ àbíbọ̀rọ̀ akọ́lá sí gbogbo èèyàn ló mọ̀ ni àwọn kò mọ̀ wọ́n láàyè wọn tí wọ́n mọ̀ àbí kí ni wọ́n láàyè ẹ̀yin tẹ́ ẹ mọ̀ torí ẹlòmíín náà lè ní àmúṣe dákùn mo ṣe nǹkan kan ní aláàjì wa bàbá wa ìbíkúnlé ní ìdòkó yìí Ọlọ́run wọlé àlùbáríkà pé bẹ́ẹ̀ bá sùn lẹ́kọ̀ọ́ sẹ́ni tí ó mú yín sí àmọ́ ẹ wo bí olóyè Sunday Igboho ṣe tó lọ́wọ́ yín ẹ̀dẹ̀ wá ẹ sojú ẹ tó sẹ́yìn àti bọ̀tá tí yín Ọlọ́run ju dáa aláàjì wa ṣekún gbogbo ohun tí fi máa ń dọ̀la tí a fi máa ń ní ọlá ti fẹ́ lọ lọ́wọ́ èèyàn Olúwa má jẹ́ ó tán fún yín. Ọlọ́run wọlé oyè àwọn tí ò mọ̀ ẹ̀dọ́ tí ìmọ̀ tí wọ́n gbẹ̀yìn tiẹ̀ náà o. Ọlọ́run mọ́ ní wò fẹ́ dẹ ẹgbẹ́ rẹ wá lọ́lọ́ mú ta ni ó mú wọ ó lè já mú palọ́ náà ó mú wọ nígbà tó ń bẹ láyé gasáyé rẹ nítumọ̀ ni ẹlòmíín bẹ nú ayé ayé rẹ ò nítumọ̀ ayé ọmọ pé ń bẹ nú ayé ó ń lò gbàdí ìgbà tí ò sí nú gbà ni wọ́n ń lò mọ́ gbà ni Ọlọ́run wọlé ayé àwọn èèyàn tí wọ́n ti tara bá aláàjì wa àbí ọ̀gá wa Sunday Adéyẹmọ Ìgbòho sà Ọlọ́run bá ní sàlékún kẹ́ mọ̀mọ́ wọn wọ́n náà báwa yóò rí wọn ń jọ kàkà máa dùn. Ara tó gbà wá náà lè bínú gbogbo orú ń tá a bá rí alé àfi ká dálẹ̀ èyí tó kàn lọ́lọ́run gbé wáyé ó ṣe wò pé ká ní kàmbẹ́lé ni ó yẹ kí n lọ nígbà wọn ti sí lẹ́yìn lọ nìyẹn ẹsẹ̀ yẹn rẹ̀ wọ́n á níta lè yẹn rẹ̀ wá sí rẹ̀ mọ́. wọ́n jà sọ́lá Ọlọ́run àbíọ́ wọlé ayé orí tí ń bẹ́ ń bì bá ní dójú tọ̀tà wọlé abáwọn èèyàn bá wa sàbí dáadáa Ọlọ́run bá ní dójú tọ̀tà Ọlọ́run bá ní dójú tọ̀tà wọ́n wọ láàyè tí ìyá yìí lọ yìí tí èwú yẹn lọ tó sì pọn dandan lé wa lórí gbogbo orú ẹni tó lè wà ń bi pé irọ́ èmi mo wà ń bẹ̀ èmi mo lè ní kọ́ máa bọ̀ èmi mo lè ní ọ̀bọ̀ Ọlọ́run ló ní gbogbo àṣẹ Ọlọ́run bá ní pàṣẹ ìrọ̀rùn sílẹ̀ níbi tí a rò pé ọ̀sán náà Olúwa bá ní lànà síbẹ̀ nígbà tí ó bá ìdìwò ìjọ mẹ́jọ ipá rẹ̀ ká tẹ̀lé olóyè Sunday Igboho wádìí wọlé apáwọn èèyàn sàmì. ó kéré nínú oore tí wọn lọ́n lè ṣẹ́ni kó lè mú ọ sí i. gbogbo ajókòó afẹ́ sọ Ọlọ́run lọ́ba tó lè sọ̀rọ̀ tẹ́lẹ̀ kò ní yí padà. gbogbo àwọn tí wọ́n náà fẹ́ ajókòó sọ láti sọ Olúwa lọ́ba lè kó sí wọn nínú. wọlé ayé orí tí ń bẹ́ ń bì wọlé ẹni tí ó mọ̀ pé òun ó tún ṣe kò ń gé oríire tó ti pàdé oríire ń bòde lù tó jẹ́ pé sábà bí nǹkan iná ló gbé débi Ọlọ́run bá ní lọ takùn bá ní tàmálẹ̀ ibi tí a rò pé òkun Ọlọ́run bá ní tàmálẹ̀ bẹ́ẹ̀ láàrin yẹn ká tó lọ àṣewàdùà kan Ọlọ́run á bì ọ́ wọlé àbó ṣe máa ń jẹ́ wọlé àbó ṣe tó á bì ọ́ nínú àánú rẹ̀ á bì ọ́ pẹ̀lú agbára rẹ̀ á bì ọ́ pẹ̀lú àṣẹ rẹ̀ Olúwa bá ní lànà síbi tá a rò pé ọ̀sán náà bá ní lànà síbi tá a rò pé ọ̀sán náà bá ní pàṣẹ ìrọ̀rùn jáde bá ní dójú tọ̀tá wọn náà yẹ aláṣẹ tí ń bẹ nù lùi wọn náà àwọn aláṣẹ tí ń bẹ lùbàdàn wọn náà àwọn aláṣẹ tẹdúrọ kiri káàgbáyé wọn náà àṣẹ tí ń bẹ lẹ́yìn irun súrì ṣe àṣù ìtawó lọfẹ yìí Ọlọ́run bá ní lànà jáde pàṣẹ ìrọ̀rùn jáde. ìtẹ̀fẹ́ dálẹ̀ yìí owó Ọlọ́run jó rí bẹ́ẹ̀ bàbá wa yìí wọ́n ní owó 2000 bàbá wa gbàrólé àpadà sí ibò ní kan yìí ní bọ́wọ́ ní bọ́ sáàmọ́ bàbá wa náà ní 1000. tó ìtẹ́ àwọn níwájú wa
òun náà ni ilé màmá wa tó bí bàbá wa olóyè Dr. Sunday Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Sunday Ìgbòho. Òun náà ni ẹ̀ ń wò níwájú wa yẹn. Kọ́lọ́run ọba Elédùmarè kó bá wa tẹ́ ìyá náà sí afẹ́fẹ́ rere. Kọ́lọ́run wa dúró ti mọ̀lẹ́bí náà kí mọ̀lẹ́bí náà má dàrú. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Thank you so much. Hey, Prince, àwọn sunkún níbí báyìí pé ikú nìyẹn. Tí ikú bá ti dé kí la máa ṣe sí? Ikú nìyẹn, ikú bá ti dé. There's nothing we can do to that. So ẹ ká túbọ̀ wo fídíò yẹn díẹ̀ sí i. But ká tó wò díẹ̀ sí i torí pé YouTube wà very very funny. Ẹ má ẹ ká dúró lé lórí bẹ́ẹ̀. Mo fẹ́ lọ fi fídíò àsárídòkúbọ̀. Inú Nàìjíríà náà ni gbogbo ilé ìwàṣà. Ẹ wo Ìgbòho ní bíbá lórí Twitter. Ta ló tí ẹ jẹ́ tó bèrè láàárọ̀ ẹ ṣé gan ni ìyá tó bí Koiki Media náà. Thank you so much. Mo kí gbogbo èèyàn wa. Pastor Ṣọlá Dàda mo fi tọ̀wọ̀tọ̀ mo fi kí wọ́n ní may our gentle soul rest in peace. It is sad that the Nigerian government didn't allow our hero Chief Sunday Igboho to give his mother a befitting burial. Wọ́n ti sin màmá o. Wọ́n ti sin màmá. Gbogbo tó ṣì ń ṣe yẹn àdúrà ló ṣì ń ṣe. All those will be informed at the appropriate time. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí program. Kí ni Ìgbòho ṣe? Ẹ mọ̀ fẹ́ ká kọ̀wọ́ fídíò you don see Ìgbòho. Ṣẹ́rí pé fídíò eléyìí tó ń wò yìí. Níbọn ta kó dání èrò ló ń tẹ̀lé wa. Mo á fi fídíò kan wọ̀nyí láàárọ̀ yìí. Mo kí ẹ láre lámì náà. Now the love is too much. The love will always too much náà ni. Now ẹ jẹ́ ká fi ilé sílẹ̀. Ẹ wá wo ilé ìlú sí. No, ṣé life náà lè lè ṣá? Nínú Nàìjíríà náà lè lè rẹ̀ ti ń ṣẹlẹ̀. Kábíyèsí Elédùmarè. Ẹ wòran. Nínú Nàìjíríà náà lè lè ti ń ṣẹlẹ̀. Ànílù yẹn sẹ́ ó kù díẹ̀ ni mò ń bọ̀. Ẹ wá bá wa mu tí o. Àwọn ọmọ àtàlẹ́ kò tẹ̀lé lẹ̀. Àwọn ọmọ àtàlẹ́ kò bọ̀ ní ṣe léyìí o. Ní Nàìjíríà náà lè lè ti ṣẹlẹ̀. Wọ́n tọ̀tọ̀ bí gbéra ẹ̀ wọ́n sì ń fara wọ́n nígbà yìí. Ọlọ́pàá ti dé nísìn. Ọlọ́pàá ló máa ń yanjú ẹ̀. Nígbà tó bá ń gbọ́ mọ́tò tó bá fi lọ gba traffic. Nígbà yóò sọ Áfíríkà. Ọlọ́pàá ti dé báyìí. Ọlọ́pàá ti dé báyìí nísìn. Ọlọ́pàá ló máa ń yanjú ọ̀rọ̀ tó wà lẹ́nu sí. Traffic cop ti dé. Ẹ yẹ kí n máa fún yín ní update ti níbà ẹ ní sòrò. Traffic cop ti dé báyìí. Ọlọ́pàá ti dé mo ti rí ọlọ́pàá ti wà ń ta ọlọ́pàá méjì. So ọlọ́pàá máa kọ́kọ́ wo paper work ìdí tó ti fi wá gbé mọ́tò yẹn. Ìyẹn la ṣe sọ pé ẹ mọ̀ pé reason tó ṣe lè trace mọ́tò yẹn débi bá torí wọ́n mọ ibi tó ń páàkì sí. Ọlọ́pàá méjì ti dé mọ́tò yẹn fún arẹwọ̀ tí ìjà kúrò lórí truck ó sì wà lórí truck wọ́n ti húkẹ̀. Arákùnrin ọ̀bá dẹ̀ sanwó nínú àpín tó máa fi tọ́fẹ́ ṣe ní ìgbà àwọn fẹ́ gbé mọ́tò yẹn lọ tábà dẹ̀ ti lè gbé mọ́tò yẹn lọ owó tó máa sán máa pọ̀. So àìtí mọ̀ tó máa ṣẹlẹ̀ nísìnyí ọlọ́pàá ti dé báyìí ó ti ń bá ogun sọ̀rọ̀. Ara ta ṣe sọ pé system o ò lè cheat system. Iná ṣe Nàìjíríà ni pé wọ́n ń cheat system wọ́n ń cheat yín. Tó bá jẹ́ pé bọ̀bọ̀ yìí ló ṣẹ̀ tó bá jẹ́ pé ó rúfin system ó gbọ́dọ̀ go for it kò sí nǹkan tó lè ṣe. Tó bá jẹ́ pé system náà ló cheat òun náà á lọ sí court. Ìyẹn la ṣe ń sọ fún yín pé system nìkan pè wá ẹni sọ̀rọ̀. Hello? Yeah. Mo ti rí picture. Yeah, mo wà lórí program báyìí o. Ṣé ó ká sọ̀rọ̀ níta? Báwo ni? Tó wà. Ṣé urgent ni? Ṣé urgent? All right. I'll sort it later.
All right. Tí bá ṣe tán, màá pè é. Ọ̀rẹ́ mi nọ́mbà lélẹ̀. All right. Okay. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísẹ̀yìn èèyàn mi. Àbọ̀rọ̀ mi ò yé yín. Ìdíjáṣẹ́ sọ pé system. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́pàá yẹn kò tí ì lọ́ọ́ fi páàkì dáadáa. Now, whatever it is now, ọlọ́pàá máa yanjú ẹ̀. Tó bá yẹ kó gbọ́dọ̀ gbé mọ́tò yẹn lọ ni kò sí nǹkan tó máa ṣe tó máa gbé lọ. Tó bá yẹ kó wọ́n gbọ́dọ̀ gbé lọ ni ọlọ́pàá máa ṣe tó bá lè ṣe. So àwọn tó fẹ́ gbé mọ́tò wọ́n rẹ̀ ẹ̀ lè punch ara yín. Now ẹ wá wo àsárídòkúbọ̀ nísìn, ẹ wo agbára bá àsárídòkúbọ̀ yín lò. Ẹ má bínú ẹ̀ tẹ́wà lórí TikTok yìí is a different game entirely. Tí bá ti ń project ẹ̀ sórí screen, ó máa ń sọ pé policy kìíní kan copyright, ẹ má bínú. That's the reason why I don't project you. I would love to. I've done it before. Each time tí bá ti project yìí, I'm a pick telephone number mi, any community kìíní kan. TikTok yẹn, I don't know how that is different. It doesn't happen like that on the with TikTok expect that you should just be facing the camera and talk. So the reason that you should be reading here, but it is already posted on the social media and there's also a koikimedia Twitter. The type as but the video is there. So that's the reason why it's just what it is. TikTok is a different game entirely. But the lórí Instagram ni Facebook koikimedia every video time projecting. That's why I normally face myself with TikTok because TikTok working here. So now ẹ wo àwọn tí àsárí tó kúbọ̀ tó kójọ ẹ̀. These are militants that are going to be harmed, but àsárí ní government lòun ṣiṣẹ́ fún ẹja gbọ́ díẹ̀ sí wá tí mo fi ń jẹ breakfast mi lẹ́yìn. Then we will come back and do maybe 1 hour or so and then we'll take it from there. Ẹ má bínú ẹ̀ tẹ́wà lórí TikTok lẹ́yìn sí mo kí Prince Ibitayo Francis àtẹ̀yìn tẹ́wà lórí TikTok. I think about 3 of you is there at the moment. Mo fẹ́ ọ̀bẹ máa gbé mọ́tò náà bẹ́ẹ̀ wò ní gbé lọ. Ọlọ́pàá ti gbé nísìnyí. Ọmọ máa gbé mọ́tò yẹn lọ. Ọmọ máa gbé mọ́tò yẹn lọ. Ọtí gbé tó máa fi lọ́ọ̀kì lókè. Ọmọ gbé mọ́tò yẹn lọ. Ọmọ gbé mọ́tò yẹn lọ. Alọ́nà dúró tẹ̀ bá tẹ̀ wá. Ìgbòho ìjíṣẹ́ tó lè ọ̀dọ́lọ́ àtàkì mọ́lé. Ìtàsàrí tó kùbọ̀ ń ṣe Ìgbòho ìjíṣẹ́ tó lè rárá. Thank God. Àti mọ́tò méjì lọ fẹ́ gbé ni Ọlọ́run ọba o. For keeping us alive. Whatever the enemy has planned. Àti mọ́tò méjì lọ máa tó o. They will. Whatever the enemies are planning, what will happen? Nígbà tó lọ́pàá dédé kò sí nǹkan tó máa ṣe ṣe máa ní láti kúrò fún wọn kọ́ tó kọ́ ṣiṣẹ́ wọn. I think you are seeing me. Àwọn kan sọ pé system. I just come from. Ẹgbọ́n kan tó sáré sọ bẹ́ẹ̀ ó ní I am not a ghost àbí kí ló sọ bẹ́ẹ̀ nísìnyí mo gbọ́ I am not a ghost bí onídọ̀tí yẹn àbí mi mo gbọ́ nǹkan tó sọ mo bọ̀
We are here. I think you are seeing me. I am not a ghost. No, I was right. It was not here. Oh, no, I am not a ghost. I am not a ghost. So, I'm a part analysis video that later. The question tí mo tẹ̀ fi béèrè lọ́wọ́ ẹ̀yin wa ni pé ṣé all right kí government yà approve àwọn èèyàn báyìí? Kí ló dé tí wọ́n fi wọ́n sínú military àbí kó fi wọ́n sínú civil defence kó wá jẹ́ pé private ló fi ń ṣiṣẹ́? Irú nǹkan tó fẹ́ kí Ìgbòho máa ṣe leléyìí kó jẹ́ bí private contractor fún government so that a lè shut up ẹnu ẹ̀ ìgbà tó bá ti ń gbowó lọ́wọ́ government. Torí Àsárì tó kọbọ̀ nísìnyí ò lè sọ̀rọ̀ òun àti Tòǹpólò wọ́n ń jẹun lọ́dọ̀ government ni. Ẹja wo fídíò yẹn sí mo ń bọ̀ kú díẹ̀. Mo ti ń ṣàkókò lẹ́yìn ìdúrà. I just come from Wọ́n ti gbé mọ́tò yẹn lọ. Saudi Arabia. Ó lóun jáde láti Saudi Arabia. Ọ̀gbọ́n ìmọ̀ lọ gba mọ́tò ẹ̀ létí mi. After cost owó tó pọ̀ ju lóṣù yẹn lọ létí. Wọ́n lè ti máa wá mọ́tò ẹ̀ ti pẹ́ upland ẹ̀ mọ́bẹ̀. Work for President Ahmed Bola Tinubu and he will succeed. Anybody who is planning for him to fail, the person had already. We are not competing with anybody. As you see us, we are Àwọn ọmọ àti ọmọ àti gbọ́dọ̀ ẹ̀ lọ. Àwọn ọmọ àti pa pọ̀ lọ́mọ nísìnyí. Ọba ti gbọ́dọ̀ ẹ̀ lọ. Who is making noise there? Europe lọ sórí ẹ̀ náà ní South Africa. Which arrest them? Which arrest them? Okay, I don't bring that man back there. Tó bá ti ní ẹ̀kọ́ fẹ́ drive labroad, o gbọ́dọ̀ follow rules and regulations. I just pardon her. I don't tell her to come arrest. Kò sí ọlọ́pàá àbẹ́gìsà níbí báyìí. So, Kò sí ọlọ́pàá àbẹ́gìsà. Wọ́n máa drive ọlọ́pàá nítorí. every one of you, you have tried. Bọ̀bọ́ kan ló kọ́kọ́ wá clamp mọ́tò ẹ̀, á wá pẹ̀ àwọn tó máa wá tó ẹ̀. Òun ti yọ clamp yẹn kúrò lára mọ́tò yìí sí. Nígbà tó bá dẹ̀ ti clamp mọ́tò kò sí bó ṣe fi drive mọ́tò yìí. Òun ti gbé irin tó fi clamp ẹ̀, ó ti gbé lọ sínú van ẹ̀ nísìnyí. Na turn by turn. Wọ́n lè ti máa wá mọ́tò ẹ̀ ti pẹ́. Na jagaban turn. Kẹ́ńgbọ́. Turn by turn. Abeg you wait for your turn. Àwọn olùkọ́ bọ̀ nínú turn by turn. Ṣé ilé la fi máa ṣe turn by turn? Nigeria is a funny country. Bẹ́ẹ̀ ni Pastor Mo, irú nǹkan tó fẹ́ kí Chief Sunday Igboho ṣe kó ṣe lélẹ́yìí kó jẹ́ contractor fún government ẹ̀yẹ́ ń gbé kámẹ́rà mi padà wọlé. Ẹ ká sọ̀rọ̀ lórí fídíò yìí. Ó ṣẹ̀ jáde ní fídíò ṣe ẹ̀jẹ̀ gbọ́ òun náà ṣẹ̀dí láti Saudi Arabia. Irú nǹkan tí wọ́n fẹ́ contract Igboho fún lélẹ́yìí. Kọ́ contract ẹ̀ sódà tó bá ti lè contract olóyè Igboho báyìí tó ń ṣiṣẹ́ fún government kò ní any right láti sọ̀rọ̀ èyí tí government bá ti ní kó ṣe ló máa ṣe. Is this going to be a country? Bàbá ń ba lọ báyìí. So Àsárì tó kú bọ̀ tèmi fẹ́ bí nísì ni pé mo fẹ́ gbé kámẹ́rà mi wọlé ni o tẹ̀ mọ́bi tó wà. Kò ṣàánú wa. Ẹ má bínú gbà tá à ń ṣe program lẹ́ẹ̀kan laptop yẹn crash ni. I need a very massive new laptop. Ó kọ máa pariwo ní òdẹ̀lẹ̀ náà ọlọ́pàá tó bá ná ọlọ́pàá problem nìyẹn. Àwa dúdú aláìkariwo accept pé ó ti ṣe mistake lọ sanwó tó bá ti gbé mọ́tò ẹ̀ lọ kó lọ clear kúrò èyí tó bá jẹ́ £1,000 ìwọ ló fẹ́ máa drive náà. Driving no be cheap kid àwọn èèyàn rò pé driving na ẹ̀rí tèmi tí mo wọ public transport káàkiri 3 years nísìnyí tí mo ti drive ìyẹn lọ máa drive tó máa san insurance tó dẹ̀ lówó every month àbí kó lọ gba ticket tó sọ fún ẹ pé kó san tó sọ júnù bẹ́ẹ̀ tó mọ̀ pé ó yẹ kó san ticket ó wá ń bọ́ ọlọ́pàá jà nísìn ó lè bọ́ ọlọ́pàá jà ó yóò be Nàìjíríà o ẹ má bínú. Now
ẹ̀yin yẹn wá tẹ ẹ má bẹ̀rẹ̀ tẹ wà lórí TikTok like I said ẹ̀ fídíò yẹn ọ̀tẹ̀ bá lọ sórí social media ó ti wà níbẹ̀ irú nǹkan tó fẹ́ kí olóyè Dr. Sunday Igboho máa ṣe lélẹ̀ fídíò tí gbogbo àwọn wò yìí ṣé ń gbọ́ mi dáadáa ṣá mo kí ẹ̀ ń tẹ wà lórí MixLR kò ní bàjẹ́ fún ẹ comrade plan B Akin Games car in UK is necessity no law àdọ́dún mẹ́ta nísìnyí mo ti drive sẹ́ kí ni mo fi máa drive nígbà tí mo ní dẹ̀ loud and clear wá ṣeré Abdullahi mo kí ẹ̀ ń tẹ wà ní United Arab Emirates gbogbo ẹni mò ń mọ̀ kọ́lọ̀ bá ń dúró tì í èèyàn kan send message sí mi kódà àti sanwó ilé ó ti di problem fáwọn kan lọ́hùn à ń jìyà Ọlọ́run ṣẹ́rí mo ṣe program tí mo ṣe lánàá mo kàn ń try láti máa ṣọ́ ọ̀rọ̀ mi sọ torí pé ìtẹ́mi bá sọ lọ́ máa ń fẹ́ dìmú tẹ́ bá wo program tí mo ṣe lánàá ẹ rí pé mo bínú dé ẹ̀gàn tán gbogbo ìta ṣe ń ṣe yìí ta ṣe ń try láti ṣe bí ọmọlúwàbí it's because we love Baba Akintoye and we love him too much we love him too much we love him too much that's all I can say mo nífẹ̀ẹ́ bàbá yẹn gan bẹ́ẹ̀ mi náà ṣe nífẹ̀ẹ́ ni gbogbo náà nífẹ̀ẹ́ àti gbogbo tá à ń ṣe yìí tá a bá sọ pé a ṣe Nàìjíríà mọ́ nísinsìnyí a ṣe mọ́ náà nìyẹn but ẹ jẹ́ ká máa tọ̀ díẹ̀díẹ̀ now àsárídòkúbọ̀ bàbá mi Adébánjọ mò ń ka kọ́mẹ̀ntì ẹ bá fi kọ́mẹ̀ntì sílẹ̀ àwọn èèyàn wa ní Dubai wàláhì èèyàn kan pè mí ariwo ọ̀wọ́ ẹ̀lẹ́ ń gbọ́ yẹn ó kàn máa pariwo ni owó ariwo tó ń pa kò sí ìdókọ̀ ọlọ́pàá o ẹ jẹ́ tún ṣàpòkó díẹ̀ mo lè fẹ́ kọ́ rí mi tó kù ṣàpòkó fún wọ́n ti gbé mọ́tò yẹn sórí truck mo lè yà á tó ló wà against the law bọ́ mo lè máa ṣàlàyé fún mọ́tò yẹn ti wà lórí truck ó ti dé mo lè ṣàlàyé fún bó ṣe máa ń work ẹ jẹ́ kí n lọ mú jáde tow truck in UK pay your fine àrà àwọn fídíò kan London ìyá ibi báyìí yóò ń ṣe ní Africa ọ máa tó ẹ lọ ní ẹ jẹ́ ká wọ àwọn fídíò kó lè wú bó ṣe ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí wọ́n ti ń tó mọ́tò yẹn lọ wọ́n máa tó ẹ lọ gbalagbala òun lélẹ̀ irú fídíò ní tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ mi gangan lélẹ̀ fídíò yìí tẹ́ ń wò yìí ní tó ń ṣẹlẹ̀ gangan lọ́dọ̀ mi tẹ́ ń rí fídíò yìí òun gangan òun ló ṣẹlẹ̀ lẹ́yìn ilé mi báyìí nísìnyí mọ́tò ò lówó fẹ́ máa gun mọ́tò ò níṣẹ́ gidi fẹ́ máa gun mọ́tò who born your father ní UK who born your papa ṣẹ́rí tẹ́ ń wò yìí exactly kódà mọ́tò ti bíra náà rẹ́ẹ̀dì ni wọ́n ti ń ru lọ ó ti ń lọ bye sorry ọlọ́pàá dẹ̀ máa dúró síbẹ̀ tí ẹni tó gbé mọ́tò yẹn tó máa fi lọ àti ẹni tó wá trampẹ̀ ọlọ́pàá ti dúró síbẹ̀ torí pé kọ́ má bàa lọ àtáàkì kọ̀ọ̀kan. ṣe rí iṣẹ́ tá a máa ṣe tá a bá délẹ̀ Yorùbá òfin máa wà tó máa dúró tátá ìṣe gbogbo injustice ìbí mo sọ fún yín lánàá mo ka káàdì fún yín lánàá abẹ́ ti gbàgbé injustice tó lọ ní Nàìjíríà lójoojúmọ́ tẹ́ẹ̀rí mọ́tò yẹn wọ́n ti gbé lọ báyìí eléyìí nísìnyí tó lọ yẹn mọ́tò kan ló wá gbé bọ̀ ó tún clip kan mọ́ ẹ̀yìn ẹ̀ nísàlẹ̀ àwọn ọlọ́pàá gbogbo ẹ̀ ní sáà máa ní kó lọ yanjú ẹ̀ ní court wọ́n ti rú mọ́tò yẹn lọ mọ́tò yẹn ti tán èyí ti lọ́ntẹ̀ so ọlọ́pàá máa wà níbẹ̀ tó máa fi gbé mọ́tò yẹn lọ èyí tá à ń sọ fún yín nìyẹn mọ́mì mi kan pọ́ tó lógún jà mo rí pé busy ó náà pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín ọlọ́ba dúró tì í torí mo rí yín lórí program lẹ́njọ́ mẹ́ta but mo understand pé busy ni wọ́n ní with gratitude to God Almighty and with our heavy heart we thank God for the life of Iya Odua may her soul rest perfectly in peace may her spirit continue to guide her son bẹ́ẹ̀ni Babátúndé ó ní òun kí gbogbo wa ó kílé mo kí gbogbo wa náà lẹ́ẹ̀kan sí èmi àbúrò yín náà ní Koiki Media gbogbo àwọn kan ní wọ́n ní mi mo ti gbowó pa lẹ́nu yín Ìgbòho tó ń jà fún injustice mọ́tò kan lọ́wọ́ gbé lọ ládùúgbò mi nísìn mo ṣe ṣàpòròpó ni mo dẹ̀ ṣe wíńdò mi bẹ́ẹ̀ kọ́ rí mi wọ́n ti gbé mọ́tò wọn lọ báyìí ọmọ ẹ lọ san gbèsè 3 èmi náà wọ́n ti gbé mọ́tò mi lọ bẹ́ẹ̀ rí tó bá ti rófin o máa gbọ́ kò sí ọ̀rẹ́ ń bẹ ní UK òun lè lè nísìn ẹja tó bí ààrẹ ọ̀nà dá fídíò
tó bá ti gbé mọ́tò ẹ̀ wọ́n ń tó ẹ̀ lọ nìyẹn, kò sí abeg ọlọ́pàá abeg. Mo fẹ́ padà sọ́dọ̀ àwọn tó wà ní Dubai torí àánú mi ṣe yín. Èèyàn kan send voice kan sí mi, kódà ó náwó ilé gan, ó náà ti di wàhálà báyìí, ó ní Mr. Koiki. Arákùnrin ẹ̀ sọ débi pé ó ní packaging làwọn fi ń jáde nísìnyí. Àwọn tó wà ní Dubai máa confirm tí mò ń sọ ẹ̀. Wọ́n ò renew visa fún wọn, wọ́n ò renew stay fún wọn. So báwo nìyẹn ṣe fẹ́ gbé nínú ìlú yẹn? Ẹ̀wọ̀n kan máa ní ẹ̀kọ́ padà wá sí Nàìjíríà. Ókè tó bá padà dé Nàìjíríà kí ló máa ṣe? Ó mú wọn kọ́ padà sí ilé náà, bọ̀ kí ló fẹ́ ṣe? Mo kí mọ́mì wà lẹ́ẹ̀kan sí ìyàwó Comfort Ológunjà. Ṣé ti rí gọ́fìnà yín mọ́mì Akérédolú kọ́lọ̀ bá fún lálàáfíà? Ìyàwó ẹ̀ sọ pé ó wà kánpé, ó nawọ́ sókè báyìí, òde kánpé. Wàláì àwọn èèyàn ń sùn wọ́n ń jí ní Dubai wọ̀ níṣẹ́ o. Wàhálà tó máa délẹ̀ tí a bá kúrò nínú Nàìjíríà. Ṣẹ̀rẹ́ ẹni tó wà níta kó má lọ dàbí bọ̀bọ̀ tó lọ àtáàkì Nigerian Embassy. Èmi ò condone nírúkọ bẹ́ẹ̀ o. Alọ́rán ti fídíò yẹn ẹ jẹ́ ká lọ mú jáde. Ẹ ká sì fàṣàrí sílẹ̀. A kàn float náà ní topic láàárọ̀ ẹ mọ̀ pé lórí Starr Radio láti wá sí níbà. So mo ní topic. UK no dey ẹ̀gbọ́n mi sẹ́. Mo lọ páàkì síwájú skul kan ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo tẹ̀ tí bẹ̀rẹ̀ sí ń bímọ gbà ẹ̀ ó dà kí mo ti bí àkọ́bí mi gbà ẹ̀. Mo fẹ́ sọ yí ẹ̀ náà mo ti bí. Mo wá jáde lọ. Ẹ mọ̀ tí wọ́n bá dẹ̀ jáde lálẹ́ tó bá dé tó bá tètè rí tó fi páàkì. Èmi wá rò pé máa tún jí jáde níjọ́ kejì. Ẹ nà pé bọ́dì náà bì àárọ̀ ìwú mi pé ká tún ṣe program ọmọ nígbà tí máa jí báyìí bí 9:30 torí a ti ṣe program kan lóru yìí. Mo ti jí láti 3:45 AM. Ẹ máa wọ́ndà pé tí mo máa ń sùn nígbà tá a parí program yẹn ní 6 a ṣe ní 2 hours mo wá padà sí bed. Mo kọ́kọ́ lọ jẹ cereal torí pé tíyàn bá jẹun tinú la fi ń ṣe tìta. Mo jẹun tán mo ṣe ń bọ̀ lọ́dọ̀ yín Abdullahi ọ̀dọ̀ yín gangan mo fẹ́ dúró lé nísìnyí torí ìyà ń jẹ àwọn èèyàn ní Dubai tó ń ṣe kékeré. But mo fẹ́ lọ mú fídíò bọ̀bọ̀ tó àtàkì Nigerian man attack the Nigeria Embassy. Ó fọ́ gbogbo mọ́tò wọn. Ta ló rántí fídíò yẹn? Òun náà lélẹ̀. Kódà Channels television gan gbé. Fídíò yẹn máa lọ ní ìsìnbọn mo fi máa sọ̀rọ̀. So driving is not cheap. Ẹ̀rí Koiki tó ń lọ tó ń pop up lórí bus tó ń lọ lórí train. Tí n bá lówó bus màá ya jókòó lé mi. Tí bá nílò owó bus màá ya pé mọ́mì wa Ológunjà pé mọ́mì mo fẹ́ jáde kò sówó bus lórí mo gbọ́dọ̀ tó jáde láì tí. Irú èmi tẹ gbọ́dọ̀ jáde kí n má kàn wọ́n kí n má tọ́ọ̀tì bus pass. Ọlọ́run máa mú yàn. Wọ́n ní France do no dey play. Bàbá mi ẹ̀gbọ́n mi dáadáa wọ́n ní France no dey play for ticket fine. Ẹ rántí bọ̀bọ̀ yìí tó lọ attack embassy. That Mr. Mohime allegedly went to the Nigeria High Commission in London today to collect his passport, which had expired since November 2017. Mo fẹ́ kọ́kọ́ ẹnísùrù channels nísùrù. This was 4 years ago. Ṣé rí pressure tó ń bọ́bù yìí tá à ń bẹ gbogbo ọmọ Nàìjíríà pé irú ẹ jẹ́ ká fi tó truck yẹn sílẹ̀ yẹn ti lọ àti láti ní understanding ẹ̀. Àsárídòkúbọ̀ ń jẹ nínú Nàìjíríà. Ọmọ Nàìjíríà wà ní Dubai láàárọ̀ yìí tí kò nílé tó fẹ́ gbé tó ń scott káàkiri. Ọmọ Nàìjíríà ń bẹ ní Arab country ìyà ń jẹ. Àsárí wọn sọ fún wa pé na turn by turn àti accept na turn by turn. Ẹ kú iṣẹ́ ẹ túbọ̀ máa yọ pépà o. Ẹ kú iṣẹ́. Ẹ̀yin kàn yọ printing paper ni ìjọ òní tó tán nísìn àárín kan fi print. You okay? Ọ̀ya okùn ti gbọ́. Gbogbo tí wà lọ́lì dé ariwo òní jẹ́ agbádùn nílé báyìí nísìn. Kí ni mo fẹ́ fàyọ níbẹ̀ ni pé ṣe rí pressure tó ń bọ́bù ta rọra ń sọ yìí. To buy a car in UK is easy but to pay the car ẹ̀gbọ́n mi mo fẹ́ lo F4 ẹ lò yẹn ni kò ń ṣe tó yẹ ká lè máa lò but àwọn èèyàn máa ní Koiki kò ń ṣe irú ọ̀lú gbọ́dọ̀ máa lo F4 tó bá ń ṣe program ìyẹn mo ṣe máa ń try láti restrict ara mọ́tò mo lè ra mọ́tò £300 ní sí lẹ́sẹ̀kẹsẹ̀ kódà tó bá ra mọ́tò £300 yẹn by the time tó máa gbé lọ́dọ̀ mechanic gbèsè tó máa san láti fi fix afẹ́ tó £2,000 mọ́tò no be máìmáì ó gbọ́dọ̀ mọ purpose tó ṣe fẹ́ lo mọ́tò bọ́ ẹ jẹ́ n padà sí Dubai arákùnrin yẹn send message sí mi kò ń ṣe Abdullahi o kẹ má rò bá Abdullahi ni torí Abdullahi wà ní Dubai kẹ má máa ní bí ọ̀nà ẹ̀mú pé mi ò parọ́ torí Dubai lá Abdullahi wà wàláì wọ́n rí ní stay wọn ṣá mo ti ṣetán you can see I'm still talking I never finish mo ti ṣetán okay you want water gun
Yeah. Okay, mo ti gbọ́. Àwa Aziz bá ń fi water gun ránṣẹ́ o. Àwọn ọmọ ẹ̀ tí ń yan mí lẹ́nu bíbá yìí o. Ó dẹ̀ ọ̀dà pé wà l'Amẹ́ríkà. Kò ń ṣe rí gun water gun tá a máa fomi sí. Àyàn píyàn tá a máa ṣóòtù ní lẹ́yìn. Wọ́n ní látọdún méjì ní sí wàhálà ìwọ̀ rí ní òbí sàwọn ní Dubai. Now ẹ wá jẹ́ ká béèrè àwọn òlú yẹn kẹ̀rẹ́ ó yàtọ̀ sí UK. So bọ̀bọ́ yìí wọ́n sọ fún mi arákùnrin tó send boys mọ̀ mọ́ rí. Ó ní táwọn bá fẹ́ jáde àwọn máa wọ súùtù jáde kán má bàa mọ̀ káwọn níwèé. Àwọn èèyàn máa bust out tó bá dé stage kan. Àwọn èèyàn máa bust out àtẹni tó wà nínú ilé àtẹni tó wà níta. Ẹni tó wà nínú ilé lè sọ pé wọ́n kọ́ padà wá sílé fair enough. Tó bá padà délé náà. Nàìjíríà ní ìlú tó máa náwó lójoojúmọ́ bí ṣẹ̀kẹ̀rẹ̀. Ó máa náwó ojoojúmọ́. Ibi báyìí nísìn náà à ń náwó wàhálà ẹ̀ mọ́ ìmí náà ti jáde láàárọ̀ ẹ̀. Mo ti wá lọ ṣe níwọ̀nba kékeré tí mo lè ṣe tágbára mi ká mo ti gbé wálé. Àbọ̀rọ̀ mi yẹn nísìn Koiki for abroad using car no be your mate o. Àní ọdún mẹ́ta sẹ́ mo drive mọ́tò my last car ẹ jẹ́ kí n fún wọn yìí. Ẹ̀wọ̀n kí mo ti ṣó yín rí mọ́tò tí mo gùn last èmi máa ń like bíi van ó ṣe wà lórí back cover mi níbí báyìí àfi tí bá ti delete ẹ̀. This was my last vehicle. Ẹ rí pé nọ́mbà mi wà lára ẹ̀. Ó ní mo fi ń ṣe logistics. Ẹni tẹ́ bá pé wẹ̀lẹ̀ ọkẹ́ jẹ́ ń ṣó yín níbí báyìí. Torí pé TikTok yẹn máa ń fún mi ní problem. Ẹ jẹ́ kí n kàn ṣó yín briefly. Bọ̀ ẹ jẹ́ wá báyìí. Ẹ jẹ́ flip camera yẹn. This was my last car tí mo lò ní London. Wàhálà TikTok wa báwo mo ṣe máa flip camera báyìí kábíyèsí lódùmarè. Ọmọ ẹ má bínú ẹ jẹ́ kí n ra fílẹ̀ báyìí torí kí n má dánwó ẹrù. TikTok yìí àyà mi máa ń já fún. Lion of the Earth, good morning. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mọ́tò ní UK. Van tí mo lò gbẹ̀yìn lélẹ̀. Van tí mo lò gbẹ̀yìn tí máa fi ń ṣe removal òun lẹ́wọ̀ lẹ́yìn mi yẹn. Mo wá fẹ́ padà sọ́dọ̀ àwọn tó wà ní Dubai ní United Arab Emirates. Àwọn èèyàn wà nílùú kan. Àdẹ̀nà ní gọ́ọ̀mẹ̀ntì kẹ̀rí ló yẹ kó bá ìlú yẹn sọ̀rọ̀ pé àwọn ará Nàìjíríà mọ̀ pé lóòótọ́ àwọn òkú wà wọ́n ti ń ṣe oríṣiríṣi ìbíbẹ̀ lọ́sọ̀ọ̀bì pé títí tó fi jayé hush puppy èèyàn ńlá hush puppy èèyàn ńlá yeah take it ẹyọ ẹ mú plate ẹ fi sínú plate ẹjọ má bínú àtàwọn ọmọ ìdúrà lọ́jọ́ ń pè mí ní ẹyà wá fi sínú abọ́ ìṣe. So ìbíbẹ̀ lọ́sọ̀ọ̀bì pé don't permit gbogbo atrocity tó ń ṣe ìyẹn hush puppy olè tó bẹ̀rẹ̀ sí jí owó àwọn èèyàn káàkiri owó àgbáyé careful. Now a mọ̀ pé lóòótọ́ ní UK náà àwọn èèyàn kò sílùú tí gbogbo wa bá wà ìyẹn la ṣe sọ pé tá a bá gba country àmọ́ ẹ jẹ́ kí n kàn máa play video ní background màmá ṣe analysis ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ lọ. Bọ̀bọ̀ kan lọ ẹ̀kẹ́ bí a ká gbọ́ díẹ̀ nù. Which he could not produce. He thereafter left agitated and returned from a nearby hotel to destroy about 7 cars. Ó bà mọ́tò jẹ́ ní 4 years ago. And 2 to visitors who parked nearby. Ó tún bà mọ́tò ní visitor jẹ́. The High Commissioner's car failed. Let's take a look at some sports now. Here's Ayotunde. Pressure ti pọ̀ jù. Angry citizen destroy car at the embassy. Ó bà gbogbo mọ́tò yẹn jẹ́ àwọn condone crime òun lélẹ̀. Ó bà mọ́tò yẹn jẹ́ kò ń ṣe kékeré ẹja wo fídíò ní ìrọ̀. Ó fọ́ gbogbo mọ́tò yẹn nítorí pé kò rí passport gbà. Ẹ wòran. This was 4 years ago. Ó bà gbogbo mọ́tò jẹ́ ẹ̀rí diplomat Nigerian. So n tí mo fi pààyàn ni pé the pressure tó wà níta fáwa tá a pera wa ní diaspora àti understand pé tó bá wà lamẹ́ríkà ó lè rọra máa dọ́gbọ́n máa rí kankan kélékèké ṣe. Arákùnrin wa sọ fún mi pé ní Dubai àwọn máa ń dress bẹni tó ń lọ sọ́fíìsì wọ́n máa dress bẹni tó ń lọ sọ́fíìsì ọ̀wọ́ níṣẹ́ lọ́wọ́ wọ́n ọ̀dẹ̀ fẹ́ kọ́lọ́pàá dá wọn dúró ìyà ń jẹ wá níta aláì ìyẹn mo ṣe máa ń wọ́n dà tó wà ní UK ẹ̀yin tẹ́ wà ní UK ẹ máa consider àwọn tó wà ní other countries
The situation that put our people is highly unbearable. Bẹ́ẹ̀ ni mọ́mí wa, Pastor Mo. Ara pressure náà lélẹ̀. Kí ló lè mú citizen ìlú kan tó fẹ́ bà diplomatic ìlú yẹn jẹ́? This was 4 years ago. Kí ló lè fẹ́ mú pé o fẹ́ lọ bà mọ́tò ìnà consulate jẹ́? Nígbà tó bá ń ṣe pé ẹjọ́ ní àwọ̀ kankan àbí wọ́n gba girlfriend ẹ̀ àbọ̀ gba ìyàwó ẹ̀. But it's because ó náà fẹ́ ṣe passport bá ṣe gbọ́. Ó dẹ̀ di pé ó di gbòs. Títí dẹ̀ ní nísìn ní UK yìí àti gba passport wàhálà ni. Why should we be suffering as a Nigerian? Why? Kí ló ṣé wọ́n ní agbọ́dọ̀ máa suffer ni? Nígbà táwọn èèyàn bá lè rí passport gbà ní London, ní United Kingdom, ẹ wá ń sọ̀rọ̀ Dubai, ẹ ń sọ̀rọ̀ ní àwọn tó tẹ̀ wá Libya. Okay, yeah. But I don't want it to, don't make it too loud, okay? You can connect it to the TV. Ambassador nìyẹn ló jáde yẹn. So, ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Àsárídòkúbọ̀ yìí. Ó ní Bọ́lá Tinubu, ó ní is our turn. Àti gbà bẹ́ẹ̀ pé is our turn. Okay, no problem. But is this going to help Nigerians? Ṣé Bọ́lá Tinubu máa make an effort pẹ̀lú àwọn tó wà ní Dubai in terms of the Nigerian government and the United Arab Emirates? Ṣé mọ̀ pé àwọn ìlú kan wà tó yẹ pé ẹ jẹ́ ká wo Indian, mo follow Indian Prime Minister yẹn, ó wà ní UAE níjọ́ òní, ó lọ ṣe, this was July 15, náà kémi ò ní sọ̀rọ̀ pé má bàa níbẹ̀. Reuters ẹja kan tó sọ, Indian ties up with United Arab Emirates to settle trade and rupees. Wọ́n respect àwọn Indian tó wà níbẹ̀, wọ́n fún wọn ní value as a citizen. Àbí mo parọ́, Abdullahi, àwọn tó jẹ́ ará Indian tó ń bẹ níbẹ̀ yẹn, they are well respected. No, tala ṣe gangan náà tala ṣe. Kí lè ṣe wa as a Nigeria? Èyí tẹ̀ ń sọ pé ká keep Nigeria. What is our offence? Kí la ṣe débi pé wọ́n fún wa ní respect níta? Torí àwọn ọmọ ẹ̀ tí wọ́n ti take over TV níbẹ̀ yẹn. So mo láti sáré máa wo comment lórí fóònù bíbá. Kí ni offence wa? Last year we had to get £120 each for travelling paper when the renewal proved difficult. Ṣé ń gbọ́? Grandma mọ́mí wa lọ nígbà táwọn fẹ́ travel ní last year, àwọn láti san £120. Why must we suffer as Nigerians with our embassy? Why must we suffer? Kí ló lè fà? Kí ló ń fa wàhálà débi pé as a citizen of a country, níbi tí gbogbo wa wà, whether you are in Turkey, àwọn yẹn náà is another different. We Nigeria are tissue paper here. Ṣé gbọ́ Abdullahi ló sọ yẹn? Àníṣe wọ́n ní ọdún méjì nísìn wọ́n renew ìwé. Mama T UK mo kí yín mà ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀yin tẹ́ ń join wa lórí TikTok. Kí la ṣe, kí lè ṣe wa gan? Because àwọn tó wà nílé rò pé ẹ̀yin nìkan ni gọ́ọ̀mẹ̀ntì fìyà jẹ. Ọlọ́ Elédùmarè o. Ṣẹ̀dá wa ta wà níta náà, wọ́n fìyà jẹ ṣé gèsì wa lára. Ẹ jẹ́ ká wo Indian and UAE citizen. UAE Indian citizen. An Indian passport holder, you need to know that to enter the country you need a United Arab Emirates visa, or what they call the UAE visa. The process is relatively easy to obtain, but it is not as easy for Nigerians. Nigeria de ló yẹ kó jẹ́ alágbára gbogbo Africa bí wọ́n ti ṣe sọ fún wa. Wọ́n máa ní the most populous black nation, the most kinikan, the most that, the most this. But yet, àwa là ń suffer jù as Nigerians outside the country. Kò ní kankan ṣe pẹ̀lú pé àwọn ẹ̀yà kan wà láàárín wa tí àwa náà ní àwọn tiwa náà. Vice versa ni. A lè point pé àwọn ẹ̀yà kan ló ń dá wàhálà sílẹ̀ níta. I will disagree with that. Àìmọye àwọn ọmọ Yorùbá tó ná ké pa sílùú yìí, èmi gbọ́ bẹ́ẹ̀ ni, àdèmọ̀ wọ́n ná ike card ló ń pè bẹ́ẹ̀ credit, wọ́n ná pa àwọn tá a mọ̀ ní gbogbo iná lẹ mọ̀ wọ́n, a ní láti máa dárúkọ. So kò ń ṣe
torí tá bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bẹ́ẹ̀ nísìn àwọn kan máa sáré United Arab Emirates Golden Visa Ultimate 2021 fáwọn Golden Visa Ultimate ẹni tó bá fẹ́ gba UAE citizenship and investment ìyẹn ni gbogbo àwọn politicians yìí yẹn Mama T ní good afternoon my cousin I know you but you don't know me kódà nígbà tẹ́tí náà mọ̀ mí yẹn èmi náà fi mọ̀ yín nìyẹn Mama T nígbà tẹ́tí náà mọ̀ mí èmi náà mọ̀ yín nìyẹn àbí bẹ́ẹ̀ ṣe mọ̀ mí èmi náà ti mọ̀ yín yẹn ọlọ́run bá ń dúró tì ṣàlàáfíà lẹ́wà táwọn grandchildren ò ń yọ yín lẹ́nu báyìí gbogbo ẹ̀yin tí ẹ ti ní grandchildren especially tó ti wà lọ́lídé nísìnyí mo jẹ́rìí àwọn ọmọ yín gbogbo wọn lọ́ máa dán pa àwọn ọmọ sọ́dọ̀ yín báyìí káwọn lè ṣe fàájì jáde lọ ọlọ́run dúró sí gbogbo wa ọlọ́run Ọmọbọ́lájí ní Nigeria is a zoo have a drama people here dana mo rí ó ti block níbẹ̀ mo rí kíní love sign yẹn ti cover so why should we suffer as Nigerians ẹ jẹ́ ká lọ wo Nigerians in Dubai a mọ̀ pé lóòótọ́ náà àwọn ẹ̀yìn kan bẹ̀ náà àwọn ẹ̀yà kan wà níbẹ̀ United this was 2022 UAE ban Nigeria UAE visa ban on Nigerians this was 20 so Abdullahi was right ṣe pé BBC alábòsí ni wọ́n mo sọ fún yín pé ẹ̀yin tẹ̀ ń san TV license tẹ̀ support ìlú àwọn KOKImedia báyìí wẹ́ kí la máa ṣe sí ẹ̀ la máa ní Koiki owó nìkan ló mọ̀ gbà ẹja gbọ́n tí arábìnrin kò ẹ bá bìnrin ẹ̀ta wà lórí TikTok we can't show you because TikTok has a lot of regulation projecting somebody in front of you ẹ jẹ́ ká gbọ́n tí bèbè sọ. If you are a Nigerian passport holder intending to travel to Dubai anytime soon, you will want to watch this video. In short, the UAE has introduced an outright ban on Nigerians wanting to travel to Dubai specifically. Ní sùúrù ẹ máa kó ní sùúrù àwọn máa sọ̀rọ̀ Rẹ̀mí official àbúrò mi àtàtà náà bá dúró tiẹ̀. No, kí la ṣe gan-an? What is our offence as a Nigerian? Kí ló offence wa gan-an? Ẹ ká tẹ̀ gbé ọ̀rọ̀ Yorùbá nation sẹ́gbẹ̀ẹ́ náà for now. No, kí ló offence wa tá la ṣe gan-an náà? What is our crime? Ìbí bọ́ ṣe bí àwọn kan náà lọ bí àwa náà. Kí ni offence wa? Kí ni crime wa? Kí la ṣe? Rẹ̀mí official nísìn tó bá fẹ́ lọ Dubai nísìn. Wọ́n ní ó gbọ́dọ̀ ìwà tó bá tẹ̀ dídí àwọn tó máa tún gbáyàn ní Nàìjíríà yẹn. No, kí ló offence wa? Mo sọ fún yín pé Wizkid máa play ní end of the month ní Tottenham. Èmi náà máa lọ́bẹ̀ mo ní lọ́nulé. Èmi máa wà níta yìí. Ìwọ lọ sọ pé ó fẹ́ gba visa wo fún wa wo Wizkid. Ìyẹn la ṣe ń sọ fún yín pé ọ̀rọ̀ Wizkid kan ló wà nílẹ̀ yẹn ọ̀dọ́. Ọ̀rọ̀ Davido mo rí Davido tó pín owó fáwọn homeless people ó ní náà kò pọ̀ tó bá tẹ̀ fún wọn ní $500 million owó yẹn ń bẹ lọ́wọ́ ẹ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀ àmọ́ ṣé kò lè kàn wọlé ní sọ fún ẹ ṣé wọn náà ti di homeless ni àbí orphanage rẹ ló pè à ń sọ pé individually ànídùn yẹn affect wa as an individual people mo kí ìjáyà tó bá wà lórí ètò mo kí Dr. Kèbí ọ̀run kò sí torí gbà mí máa ń gbàgbé báwọn kan wà pẹ̀lú wa à ń sọ pé ìyà ń jẹ wá ẹ sọ̀rọ̀ Tiwa Savage kí ni kàn mí pẹ̀lú Tiwa Savage ọ̀rọ̀ Tiwa Savage ló wà lẹ́nu ìyẹn la ṣe ń sọ fẹ́yìn ọ̀dọ́ ìtọ́ máa ń ṣe ni pé wọ́n kàn máa gbé àwọn yẹn wá láti wá fi kàbú yín ni wọ́n gbé wọn wá wọ́n ní ó yá ìwọ náà jó sókè sí bíbà gbogbo ilẹ̀ máa ń jó wọn èmi náà máa ń jó wọn náà bùgá àbí bá lọ́jọ́ máa ń kọrin yẹn à ń sọ pé we are all in danger good afternoon my cousin okay mo ti kàn yín tẹ́lẹ̀. We are all in danger, and this danger is now becoming a threat to our life. Ìyẹn làwọn sọ ẹ sọ̀rọ̀ Nigerian artist kí ni kàn mí pẹ̀lú Nigerian artist. Àwọn ọmọ tó wà labroad ẹ̀jẹ̀ sẹ́lẹ̀ ìtẹ̀wá lé ẹ má fara wọn àwọn ọmọ àwọn second third generation o. Brother Sikiru Koiki okay. Oh okay alright Mama T ọ̀dà mo ti get message yẹn. Ẹ máa kí n kàn yín síta ẹ ṣé gan ni thank you so much my beautiful aunty. Ṣé rí àwọn generation àwọn youth wa tó wà níta nísìn ìyẹn àwọn ọmọ táwa bí síta yes they are working èyí tó òṣìṣẹ́ nísòwò sórí àwọn generation àwọn tó wà níta yeye oge mo kí àwọn àtàṣe máa ń miss àwọn èèyàn nìyẹn Prince Adébáyọ̀ mo kí Shitu
mo kí Bámidélé Mohammed ẹni ẹ kú ètò Yorùbá nation shall come to reality ìyẹn ti di dandan Olúwaṣeun Òkúsọ̀yà mo kí yín ṣe rí bí àwọn ọ̀dọ́ tó wà níta bóòtẹ̀ ní cousin ní abroad náà Benin Republic ní o Ọlọ́run tó bá dé Benin ó yàtọ̀ sí Nàìjíríà ó lè jẹ́ lùkú kéré tó bá dé Ghana abroad náà ló wà ní tó bá ti mú ẹ kúrò Nàìjíríà ó ti wà lábroad náà nìyẹn bọ̀ tó bá sì wà ní Kaduna inú Nàìjíríà ló wà mo ṣeré now ṣe mọ̀ pé àwọn ọ̀dọ́ àwọn generation tá à ń bí síbí báyìí nísìn they are 16 they are 17 you know they've seen all these artists as wow yẹn pé Nigerian artists so tó bá náà ń bọ̀ ní London wàláì stadium yẹn máa kún ní ìjọ tí Davido náà máa ṣeré ní January 2nd kan ní Timeless tó ń kọ àbí whatever ní O2 ẹ má compare ara yín èèyàn kan ń try láti pè wá lórí studio number ó dà ẹ mọ̀ tó ṣẹlẹ̀ Rẹ̀mí official ẹ jẹ́ kí n stop torí ká lè gba call dàgbà àwọn èèyàn fi pè màá start Instagram yẹn pẹ̀lú another form so that ẹ ní miss out mo ṣe ní spare phone ẹ tó bá ní second hand phone ẹ bá lè fún wa mo mind bí ẹ bá rí ìrà tuntun fún mi ẹ fún mi ní second hand tó wà nínú ilé yín ẹ̀yin tẹ́ wà labroad ẹ kọ ẹ reset ẹ kẹ́ send ẹ sí mi kẹ́ pè mí màá gbà lọ́wọ́ yín I still need a lot of phones especially fáwọn ọmọ mi tó wà nílé tó ń bá wa ṣiṣẹ́ so ẹ jẹ́ kí n disconnect eléyìí kí n start mi ẹ̀yin tẹ́ wà lórí Olayomi Koiki just for a few seconds so that ká lè gba call àwọn èèyàn fi pè fóònù ẹ̀dẹ̀ mo fi ń ṣe so now ẹ jẹ́ kí n start ẹ̀ quickly kó má pẹ́ now let's start. So ṣe ráwọn youth tó wà níta tó bá lọ farawé àwọn yẹn ń gba benefit lọ́wọ́ government máa ṣàlàyé fún ẹ ọmọ kọ̀ọ̀kan ó lè ti government fún so ó lè lọ fi $30 £30 ó lè lọ fi wo Davido kò sí ìdókàn ó lè lọ fi $50 ó lè lọ fi wo Davido kò sí ìdókàn but ìwọ tó wà nílé tó ì tí jẹun ó dà pé wà ló pè òun ti fi sọ̀rọ̀ tó ti bínú nìyẹn tó bá dẹ̀ tí bá pè nísìn ẹ̀gbọ́n mi ẹ wà ó yẹ já tan speaker wa náà second hand speaker mi tí mo rà lórí ibè wọn ní Koiki wálẹ̀ ti pọ̀ kí ló ń polongo gbélé fún wa kẹlẹ̀ bá sanwó ẹ̀ padà náà ni ó yá ẹwà ìgbóhùn sókè. ẹ ṣé gan mo dúpẹ́ ẹjẹ kọ́kọ́ kí bàbá gbogbo wọn kúrú ti mọ́mì wọn náà wọn kó ìfà àkàkí ni wọn ò kàkí ni wọn èmi kì í ṣe bí bàbá báyìí kí bàbá mi ti wọ 90 ìyá mi wọ 80 ní ìdí ìfẹ́ kí wọ́n lọ ká má jẹ́ ìtọ́ bàbá gbogbo mo bá yín mo kí wọn lórí ọ̀rọ̀ kẹgbẹ́lẹ̀ lẹ́nu pé tákẹ́ láṣẹ táláṣẹ lóòótọ́ táláṣẹ àṣeyàn kankan bọ̀ bí nǹkan ṣe yé wa ni ṣẹ́rí ọmọ òkókó ó bá kọ́kọ́ délé ayé responsibility àwọn òbí ni kí wọ́n gáìdì ilé ayé jẹ ṣẹ́rí Nàìjíríà tí wọ́n dálẹ̀ responsibility òyìnbó ni kó gáìdì wa ọ̀tọ̀ tó lè gáìdì wa nìyẹn àwa ló yẹ ká rórí wa ẹ̀rí Russia tó ń ṣẹlẹ̀ Russia fi yé àwọn American pé àwọn náà ti jẹ́ super power rí àwọn mú nǹkan bọ́ wọn ṣe ń jà àwọn mọ bí ìlú ṣe ń ṣe àwa máa pera wa pé a ti ní kingdom rí ọ̀rọ̀ míyàn olóò ní kingdom méjì lágbàáyé pọ̀ sí àpúùbù ẹ̀ ṣé àpúùbù fún àgbáyé especially Yorùbá ṣé àpúùbù ẹ̀ gbogbo nǹkan la máa ní àwa ní first professor first mathematician first gbogbo ẹ̀ ṣé àpúùbù ẹ̀ tá àpúùbù kankan ẹ̀yin náà sọ tá láṣẹ ta ni àṣẹ gan ṣé Tinubu náà sì òun náà wà bẹ́ẹ̀ ó gbàgbé ibi tóun náà ti ń bọ̀ tá láṣẹ gan ṣe rí pọ́blẹ́mù wa kí bá ń sọ fáwọn èèyàn ó máa ń dàbí nǹkan wẹ́ fáwọn èèyàn máa ń rò bí mò ń sí kìbí nǹkan méjì ni ṣe rí àwọn ọmọ èèyàn we are just individual nǹkan kan ló ń gáìdì wa tọ́wọ́ òbí máa fún wa ẹ̀sìn àti education ṣe rí ẹ̀sìn wa tá à ń ṣe one problem calamity again the kind of education tá à ń ṣe is problem education tí ò gbé ògo
bàbá èèyàn ga education tí o remember history bàbá mi kò ń ṣe education. Ẹ béèrè kẹ́kọ̀ọ́ sọ pé ta ló kọ́kọ́ ṣe mathematics ní Nàìjíríà nílẹ̀ Yorùbá. Ta ló kọ́kọ́ ṣe mathematics ẹ̀gbọ́n mi wà nígbàdùn yín? Ta ló kọ́kọ́ ṣe nǹkan math nílẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ni. Àmọ́. Àgbọ̀n yín mọ̀ ẹ̀gbọ́n mi. Ká béèrè pé ta ló translate Quran tàwọn Arabic sí Yorùbá. Tani Adẹ̀ní aka ìwé. So ó mì pé ìwé tá à ń kà is a problem. Bẹ́ẹ̀ náà ni religion ta ní is a problem. Ṣẹ́ni kan méjì bàbá ti lè yọkù bàbá mi a máa mọ taláṣẹ ní. Yorùbá especially Yorùbá ṣẹ́rí tí àsárí tó kú bọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn kò lè má ṣẹlẹ̀ bẹ̀gbọ́n mi kò lè má ṣẹlẹ̀. Ok nígbà Ọbásanjọ́ nígbà Buhari Abacha ta ló wà nígbà yẹn. Mo kí bàbá wa Prophet Ògúndélé ẹ káàbọ̀ dádì dáadáa ìgbádùn yìí ẹ̀gbọ́n mi wà. Bàbá mi ṣèbí OPC ni nígbà Abacha nígbà Ọbásanjọ́ débẹ̀ náà OPC wà. Bẹ́ẹ̀ ni ìgbà yẹn bẹ̀ lọ́wọ́ Haúsá fọ́ọ̀mù Boko Haram wọn díẹ̀ gbà yẹn. So ṣẹ́ni bí sísẹ́mù wa ṣe rí ni ṣẹ́ni OPC ta níyẹn ṣé wọ́n ti kú òní ṣé kò sí OPC mọ́ sí i. Wọ́n pàdé o mi ní OPC pàdé o but èmi kà láti fi yé wọn pé system ta ní ó máa jẹ́ kí gbogbo region máa ní militancy bẹ́ẹ̀ yẹn. Ṣé Nàìjíríà ta níyẹn òun ló ń pàkà máa ní tó bá yẹ pé Yorùbá dá wà ṣé a máa ní OPC ṣá ẹ̀yìn ẹ̀bìrà yín àní mi ṣèbí Gani Adams lórí wọn ṣèbọ̀ ní olórí gbogbo ológun wa. Ó yẹ yín asáré tó kú bọ̀ tẹ́ ẹ̀ sọ́ọ̀sì ṣé àwọn Niger Delta kan bá dáwọ́ àwọn ṣé gbogbo àwọn boys ẹ̀yẹn sọ̀rọ̀ ní jẹ́ military wọn. So ó sọ pé the system of that Nigeria is the problem ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀. Ká kúrò ń bẹ̀ kó pa wá kò ní ká má lówó kò ní ká tòṣì a máa ní owó in fact a máa mọ direction ìgbésí ayé wa tábà fi lè fún ìlú yẹn kò sáà nìkan ló àfẹ́jọ́ anybody tó bá ti wà ní ìlú yẹn ní ìlú yẹn fún ní problem. Ẹ jẹ́ ká kúrò bẹ̀ kò gbé anybody kò gbé Tinubu bó ṣe wà ń bẹ̀ yìí sẹ́rí kò sí kankan tí Tinubu lè ṣe bẹ̀ yẹn kó ọjọ́ kó bá ti kúrò lórí oyè ìpè náà tí màá máa ṣẹ́ fún bí sísẹ́mù yẹn ṣe rí mi. Ẹ ní sùúrù bẹ́ẹ̀ ìpè náà máa ṣiṣẹ́ fún. ẹ jẹ́ ká jọ gbọ́ eléyìí èmi kọ́ mo sọ ẹ jẹ́ ká jọ gbọ́ kẹwàá bá mi respond. Arákùnrin sọ nǹkan báyìí nígbà tó kí dìtàn ẹja gbọ́n tó sọ. The weight of Nigeria is not the weight that any normal ordinary human being can carry. Except with the help of Almighty Allah. It is evident, therefore, that the Almighty Allah is with our president. Only the weight of Nigeria. Èmi kọ́ mo sọ, Fẹ́mi Gbàjàbíàmílà ló sọ, òun ni Chief of Staff Tinubu. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí náà nìyẹn, kọ́lọ̀ ń kó wà pẹ̀lú wọn. Ó ní wọ́n wá ní the weight of Nigeria. Ó ní Koiki, ẹ̀gbọ́n mi AY, the weight of Nigeria. Ẹ mọ̀ pé ní ọ̀bá gbẹ́rù sórí nígbà míì, ẹ mọ̀ pàwọ́ ta máa ń pọn omi nílé. Mo pọn omi ṣé gè fún àbájá. Omi yẹn báyìí máa lọ pọ́n láti ìsàlẹ̀ máa rù wá sókè máa pọ́n láti ìsàlẹ̀ tó bá dé stage kan ọrùn ẹ̀ máa kì. Ó wá ní the weight of Nigeria. The weight of Nigeria is not something that anybody can carry but Almighty Allah abá Tinubu gbé. Ẹ̀gbọ́n mi wà kí lẹ rí sí. Almighty Allah kọ́kọ́ ò lè bá Tinubu gbé gan-an. Bàbá ńlá rọ ni. Religion ṣẹ́ni omi ṣe ní religion ni problem wa religion talk nìyẹn. Ọ̀rọ̀ religion talk nìyẹn. Ok ṣé àpọ̀jù Amẹ́ríkà lọ ni? Ṣé àpọ̀jù Brazil lọ ni? Ṣé àpọ̀jù India lọ ni? Ṣé àpọ̀jù China lọ ni? Òun ṣe pé nítorí àpọ̀. Ó yẹ yín but it's because àwọn people tẹjọ́ ẹ̀ country lẹ́jọ́ ìpọ̀. Country ni wọ́n. Nǹkan tó jẹ́ problem wa nìyẹn Amẹ́ríkà wọn ò ń ṣe country kankan. Ẹyẹ yìí country ni wọ́n àtẹ̀yà bẹ́ẹ̀ yẹn. But wọn ò ń ṣe tribe èdè kan náà sọ ẹ̀sìn kan náà ní. Ẹ wo àwa Yorùbá àti ju Nàìjíríà lọ for many years wọ́n tó bí Nàìjíríà.
báwo lẹ ṣe fẹ́ ka irú èèyàn bẹ́ẹ̀ yẹn kó gbé rẹ̀ wálẹ̀ kó lòun Nàìjíríà ṣé wọn mọ̀ pé kábà ní kápẹ́ra wa Nàìjíríà ń gbéra wa wálẹ̀ nìyẹn nǹkan tó fà ká ṣe máa sọ pé nǹkan tó fà ká ṣe máa rò. ẹni sùúrù ṣé Buhari ṣé Almighty Allah ò bá gbé wéètì yẹn ni àbí báwo kò yé ìyẹn kan ti fún wa ní kófí bọ́lẹ̀ má mi kan pọ̀tò ológun jà wọ́n máa ń tètè fún wa lówó ní ẹṣẹ́ jàre èyí tí mo fẹ́ bèrè ni pé ẹ mọ̀ pé Buhari náà Muslim ni ṣé Almighty Allah èmi bèrè ni mo mọ ní ẹ̀gbọ́n mi wà ṣé Almighty Allah ò bá Buhari gbé náà ní àbí báwo torí pé gbà tí Buhari máa lọ owó yẹn ti lọ bí 700 lẹ́ni nísìnyí pound sterling ó ti di kíni ó ti di 1,100 bí ó tuntun wá lọ sókè láàárọ̀ Yorùbá látàná 1,000 ṣé weight of Almighty Nigeria yẹn àbí weight of Allah yẹn ṣé kò bá owó èyí ti lọ sókè o 1,100 ní náírà lẹ́nu ẹgbẹ́ òsókè ẹ̀gbọ́n mi mo gbádùn yín. ṣẹ̀rí ẹ̀sìn ní ìbẹ̀rẹ̀ gan máa ń mèdì ni òun ṣe pé Ọlọ́run ló dá àwọn ọmọ èèyàn ló dá máa ń mèdì ni ṣẹ̀rí ẹ̀yà gbọ̀ngàn ló ń sin Ọlọ́run. èmi define religion fáwọn èèyàn kan wọ́n wò mí báyìí mo ní religion ó ní ibi nǹkan tẹ́mi máa pè ní religion àti Yorùbá man church especially orúkọ church tẹ́mi bá máa define church máa sọ pé ibi tí àwọn irú mọlẹ̀ wọ́n ti kóra wọn jọ kán ti yin Elédùmarè ó ní wọ́n ń pè ní church irú mọlẹ̀ mí Ṣàngó wà bẹ́ẹ̀ o. Ọya wà ń bẹ Ọbàtálá wà ń bẹ gbogbo wọn kóra wọn jọ wọn máa yin èèyàn kan tí wọn ń pè ní Elédùmarè. mo di bẹ́ẹ̀ mi ṣe define ẹ̀ fáwọn èèyàn nìyẹn o mo wá bí wọn mo ní kí wọn wo ṣọ́ọ̀ṣì ká wà lánàá this church tí wọn wò sí mo ní ṣe ọmọ oníṣàngó sí bẹ́ẹ̀ mo ní ṣe ọmọ Ọya ò sí bẹ́ẹ̀ mo ń bí wọn ní àwọn friends mi gbogbo wọn dákẹ́ lóòótọ́ wọn ní òótọ́ ní lóòótọ́. Mo ní then ẹ wá wo definition tó yìnbó gbé fún wa as education so make sense kaba fẹ́ jèrè ara wa kaba fẹ́ ní unity kaba fẹ́ ní unity definition tèmi sọ yẹn ni màá ní kọ́mọ Yorùbá gbà so that wàá welcome Ṣàngó wàá ò ní ètò èèyàn kankan ọ̀ ẹ̀yẹ wo definition tí òyìnbó kọ́ wa as education. Ṣẹ́rí agbọ́dọ̀ kọ́kọ́ Nàìjíríà ní pọ́blẹ́mù wa òun ṣe àwa individual yìí. Nàìjíríà that war is a problem. It's a problem. Ẹ ṣe gan ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹgbẹ́ Jésù síbẹ̀. Ìfàtò náà kí wọ́n bá jókòó fún bí ẹlòmọ́. Rẹ́fẹ́rẹ́nsì Jésù. Ẹni ká gbé Barack Obama wá. Ẹ ká lo rẹ́fẹ́rẹ́nsì Jésù àtànábì ìyẹn ọ̀dà díẹ̀. Ẹ̀yin náà bá fẹ́ pè ojú òpó ti ṣí báyìí. Kini ẹ? What? You peel it off. Yeah. I told you not to peel it. Look at peel it. Ẹ jẹ́ gbọ́ fídíò lẹ́ẹ̀kan sí. Which saw the two countries embroiled in several diplomatic rows. So what's going on, and why has the visa ban been imposed? Last August, a tweet of some Nigerians held in a room in Dubai airport went viral. The poster claimed that they had been ill-treated despite having valid travel documents. But the Nigerian government said the affected persons had tried to circumvent new UAE visa rules. Then, on 1st September, following reports and videos of Nigerian rival courts, ẹni máa fi pè wọlé aago méjìlá máa parí ètò yìí. Some Nigerians wanted the UAE to tighten visa rules. Mo ń béèrè ìbéèrè màmá mi tí ẹ ṣe gan ni thank you so much. Àwọn ọmọ wa tó ń lọ wo Davido tó ń lọ wo this and that ẹ̀yin tẹ́ wà nílé ohun èmi náà kíwọ náà lè wá wo Davido. Mo kí lẹ́ẹ̀kan sí bàbá Prophet Ògúndélé, mo kí gbogbo àwọn bàbá wa nínú Olúwa, mo kí chief imam ilẹ̀ Yorùbá, akí bàbá akíyà. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà tí a bá mẹ́nu lé, kódà àwọn tí wọ́n fẹ́ kí Nàìjíríà kó pín náà táwọn náà bá mẹ́nu lọ́rọ̀ Nàìjíríà ní bíá palọ̀ ní patí lẹ́níwẹ̀ ọ̀rọ̀ tíyàn sọ tán ni. Okay, mo ti gbọ́. No, don't come this side. Àbọ̀rọ̀ mo yé nísìnyí kò sí bí a ṣe fẹ́ sọ̀rọ̀ Nàìjíríà lọ bọ̀
is a very terrible situation. Very, very terrible situation. Nigeria nìkan ni ìlú tó máa fún ẹ ní concern lójoojúmọ́. Ọ̀dà, àná ẹ pè wọlé ẹ bá wa sọ̀rọ̀. Bàbá yìí tó jọ mẹ́ta tí bàbá yìí ti pè. Ó yá ẹgbọ́n sókè yín lẹ́nu ètò. À ń gbọ́ yín bàbá mi. Ọ̀fẹ́ Tògúndélé. Ò ní dànù máyé o. Àmì Jésù Kristi o. Mo wí bí wò láyé. Mo ní ò ní dànù máyé KOKImedia. Àmì Jésù Kristi. Gbogbo àwọn ilé rẹ pátápátá tìyàwó àtọmọ. Tí gbogbo Yorùbá tó ń gbọ́ mi. Ibi gbogbo ènìyàn wà. Ẹ ò ní dànù máyé. Àmì Jésù Kristi. Nàìjíríà fẹ́ kí Yorùbá dànù máyé ni. A ò ní dànù máyé ibikíbi àtàwọn pé wọ́n ṣiṣẹ́ kòtọ́kòtọ́. Àwọn tó yẹ kàn bá wọn sílẹ̀kùn ilé wọn tó jẹ́ pé wọ́n lọ sílẹ̀kùn ilé àwọn èèyàn mi. Lórílẹ̀-èdè mi, wọ́n wí ní ọ̀sán yìí, ẹ ò ní dànù máyé. Àmín. Ilẹ̀ òdẹ ní jẹnikẹ́ni ní orílẹ̀-èdè tẹ́ wà. Àmín. Orúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbọ́ níjẹta mo bá ọmọ mi kan sọ̀rọ̀ ní Amẹ́ríkà. Mo ní bọ́ọ̀ ni kí ló dé tó fi ń wúkọ́ bẹ́ẹ̀ yẹn ó lóun ní kóòlù mo ní kí obìnrin ni ó ní àwọn olóòsìkọ́ àmọ́ ní nǹkan tó dé ṣé àgbàlagbà ní rárá ọmọ 35 years ìyàwó Nàìjíríà ṣó ti rí pé òun jẹ́ káwọn èèyàn wá dànù mà nígbà wà ní báyìí ó ní wọ́n ti lọ sìnkú ẹ̀ níjẹta ẹ gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi níbikíbi tẹ́ bá wà ọ̀run ni mi ó dàbí ó jẹ́ ó kéde kó dàbí mi ìdẹ̀ ní sọ pé mo sọ́ọ̀rì Nàìjíríà máa dànù máyé láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni mo ṣe ìwòlé Ọlọ́run Nàìjíríà máa dànù máa yé tó gẹ́ ó tó gẹ́ Koiki sọ lẹ́ẹ̀ pé nítorí pé a fẹ́ràn Professor Banji Akíntóyè bàbá fi Chief Sunday Igboho sọ̀tún ó tẹ̀sẹ̀ pàdánù màmá tí ó yẹ kó pàdánù nítorí pé ìrònú pọ̀ jù ló pọ̀ jù ọ̀rọ̀ mélòó ni ọmọ fẹ́ báyìí ìfóònù ọ̀rọ̀ mélòó ni ọmọ fẹ́ bá ìyá sọ ṣé ojúkorojú káàríra lójúkorojú kò dájú pé kí wọ́n máa bá ìyá sọ̀rọ̀ lórí fóònù lọ ni ìyá ìdánwò ni ọmọ máa wá ṣé wọ́n jẹ́ wá má báyìí Nàìjíríà ẹ̀ pa o ṣùgbọ́n pààyàn láì dágbére fún yàtọ̀ fẹ́ pa ó Nàìjíríà láìpẹ́ wòlíì Ọlọ́run ni mí sí nǹkan kan tó jẹ́ pa nílò mọ́ báyìí Koiki mi ò yí ọ̀mí padà ohun tí mo sọ tí ò bá di gbogbogbà irọ́ ni gbogbo ẹ̀ pátá èyí ò ká ọgbẹ́ ti kàwé ẹgbẹ́ gbogbo dìgírì yìí ṣùgbọ́n jẹ́ kó bí o dìgírì lọ́wọ́ àánú mi mo sì rí n tó jẹ́ wípé ẹlòmíì ò rí gẹ́gẹ́ bí ìwòlíì Ọlọ́run ẹ̀sìn lè fi bá nǹkan jẹ́ fún wa fún nǹkan dànù ó ti bá nǹkan jẹ́ gbogbo àwọn táwọn lọ ń bọ wọn lábòjá ká fi gbogbo ẹ̀ pátápátá ikú wọn lọ láìpẹ́ ẹ̀ mọ gbọ́dọ̀ yìí láìpẹ́ ọmọ Nàìjíríà gbọ́ pẹ́ lórí àwọn tó jẹ́ kó lọ ń bọ ẹ lọ bọ wọn lọ ń ṣe gbogbo ẹ̀ fún ìgbàdá Ọlọ́run fẹ́ kó ló máa wọlé mọ́yàn tó máa ń pààyàn tọ́ba ti pààyàn jẹ́ kò sẹ́ni tó lè jiyàn. Diploma this and that diplomacy wà tí ó fà ibi bí tí a ti gba passport ìgbàgbọ́ gbọ́dọ̀ ti lo ìgbìmọ̀ mọ́tò yẹn lórí wọ́n ti frustrate níbẹ̀ ní Nàìjíríà embassy bó fún wọn lówó apáálí bẹ́ẹ̀ ni bó apáálí bá a fẹ́ ṣe travel certificate látọ̀ wọ́n dọ́gbọ́n wálé bó fún wọn lówó pé máa tó bọ́ lẹ ọ̀tò rẹ mọ́ ká tó lẹ̀ mọ́ kí ní yellow paper yẹn dáadáa fún gbogbo wọn. Èmi ò nílò láti gbàdúrà fún Nàìjíríà láti máa gbàdúrà fún Nàìjíríà láti nǹkan bíi 19 years báyìí. Ìwọ́n tó bá gbàdúrà fún Nàìjíríà ṣe rere mo wí fún wọn náà wípé ò ní wà òkè láyé ẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí. Ìwọ́n tó bá ti ní pé kí Nàìjíríà ó sì ìwọ́n náà ò ní wà òkè. Nígbà ọkùnrin tó kú ká gbé pamọ́ fún tó ti kú ká gbé pamọ́ fún mẹ́fà yàrá dùà
kí ni ká tó fight for the rights èèyàn mélòó ló lè brag rights ní ti pé o fẹ́ gbé rights sílẹ̀ èèyàn mélòó ni èèyàn mélòó ló lè brag pé o gbé rights sílẹ̀ ok gbogbo àwọn wà ní òkèèrè pátápátá ṣe ẹ ò ní dànù bẹ́ẹ̀ gbogbo àwọn tó wà nílùú òkè àti bá lè sọ wípé àwọn lè gbéraga wípé tí ò sí nǹkan kan oúnjẹ wà nù lé wọ́n dá wọ́n ti gbọ́ sí mara sí can you give me about 5 or 6 parí èèyàn mélòó ló lè sọ wípé o fẹ́ lọ ra chicken yóò kàn chicken tó ti yí ẹyin tán tà ní lónìí tẹ́lẹ̀ ìwọ wá ló ń gbàdọ̀ olóò wà nínú chọ́ọ̀chì ó ń gbàdọ̀ fún Nàìjíríà sọ pé bọ́dé wéwò náà mo máa ń sọ fún àwọn èèyàn bó o bá ti ń gbàdọ̀ fún Nàìjíríà já olè yín jáde máa inú àdúrà yẹn ló máa kú sí inú àdúrà yẹn ló máa kú sí ọdún pé wọ́n gbẹ́jọ́ lọ kóòtù dájú ara ẹ̀ kó tó di pé wọ́n dá kí lẹ̀ ń retí mo ti bá àwọn tí mo lè bá sọ̀rọ̀ ní Nàìjíríà bí yọ̀ǹkà chairman ó wí pé báyìí lórí Ọlọ́run wí níjẹ́ ni mo sọ fún un níbẹ̀ ni mo ṣe ń fún ẹ láti rí mo fẹ́ rí Koiki kí n bá Koiki sùn máa pè lẹ́yìn ó bí sì díẹ̀ nígbà ìgbà yẹn tó ní sílẹ̀ ti fi màmá tó máa pè lẹ́yìn torí mo ti kọ́ sí fóònù rẹ 3 ẹ má bínú wípé kí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ gbọ́ ní àgbáyé wọn Yorùbá wà káàkiri tó ń fọlẹ̀ àwọn tó yẹ kí wọ́n máa fọlẹ̀ fún yàn kò ní dá fún Nàìjíríà wọn kò ní dá fún orílẹ̀-èdè yìí wọ́n jẹ́ gbogbo everybody àwọn ìyá tó wà ní abúlé tó yẹ kó tó kàwé pẹ̀lú pẹ̀tó wọn báwa ṣe ń jẹ́ bẹ́ẹ̀ wọn ní jẹ́ nísọ̀ bá ṣe ní mọ́tò wọn ní mọ́tò ṣùgbọ́n epo ní kàn wá bí ohun tá à ń wà nínú ilẹ̀ kí ló dé orí burúkú ti bá orílẹ̀-èdè yóò tẹ̀lé kúrò bẹ́ẹ̀ ohun tó yẹ kí Ọbásanjọ́ ṣe fún ọdún mélòó ló fún ọdún mẹ́jọ kò ṣe ẹ̀mí mímọ́ aládùúgbò mi ohun tó yẹ kí Yar'Adua tí ò ṣe ní iye ọdún tó fi wà ń bẹ̀ tó orílẹ̀-èdè yìí lára Ọlọ́run fẹ́ jayé máa lára báyìí fẹ́ wọ́n sọ gbogbo àwọn tó ti fi gọ́ọ̀mẹ̀ntì rí pàtà kí ẹ wá lọ́wọ́ lọ́rùn epo tó jẹ́ pé ilẹ̀ ìjókòó lé wàhálà báyìí tó jẹ́ pé ìyá tó wá ń jẹ àwọn tó wà ní òkè òkun báyìí ẹni tó bá fẹ́ ìrò ránṣẹ́ sí àbúrò rẹ̀ kàbẹ́gbẹ́ tàbí kàdínà dàdé àbí àǹtí bọ̀dá ṣé ẹni owó tẹ́ ẹ fi fún wa yẹn bá ṣe tó fẹ́ lọ gba àwọn kan tó dàgbà wọ̀ wá kí ẹ wá nípa ẹgbẹ́ gbàdá fún èyí tẹ́ bá gbàdá fún Nàìjíríà tẹ̀sán ọlọ́run tẹ́ gbàdá fún Nàìjíríà ilẹ̀ máa jẹ yín. tí ẹ bá ti parí nísìn ẹlòmíì tó bá tó ẹ máa ṣépè fún mi tẹ́ bá fẹ́ fún mi yẹn ẹsẹ̀kẹsẹ̀ bí kẹ́ gbé fóònù sílẹ̀ lè pé ẹ máa jáde lé yín nítorí pé kí ni nǹkan yẹn ń mú ẹ̀jẹ̀ ènìyàn wọ́n dẹ̀ wà lórí àga ẹni pé kẹ́ máa gbàdúrà fún wọn irú àdúrà òṣù wọlé fẹ́ máa gbà fún wọn ṣé tí Bíbélì sọ fún wa báyìí ní Kùránì ní sàbẹ̀ ọmọ mi tó kọ́ ọ̀ nísìn ó ní pé ẹskíma gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n gbogbo ẹ̀yin àbúrò kálù Kùránì bóun náà ṣe túmọ̀ rẹ̀ sí Yorùbá fún wa bóun ló ṣe jẹ́ kálùkọ Bíbélì ló ṣe jẹ́ bóun ló ṣe ń lọ bó o bá mú ìwé dúdú lẹ́fẹ̀ẹ́ ẹ̀fẹ̀ ìwé dúdú sọ̀bẹ̀ ní ìsìnbá ní sàǹdà ó ti di olórí sà ẹ̀sìn ti fọ orí ó ti fọ òwú ẹ̀fẹ̀tì ìbẹ́rí níjó ní ẹ̀fẹ̀ gòrí àga tó fẹ́ gòrí àga àyà ẹ̀ òkúta kọ́nà ẹgbẹ́ kalẹ̀ ní sàǹdà kó kì í ṣe gbogbo èèyàn rí pàtì ṣerú ẹ̀ tí ọba lè ṣerú rẹ̀ ní orílẹ̀-èdè yìí ó gbé nìyẹn àwọn tó lọ bọ́ lábùjá yẹn ọlọ́run ní mo fẹ́ pa wọ́n èèyàn kan náà pa wọ́n kí ló dé kí la ṣe ọdún 8 Ọbásanjọ́ ló jókòó lórí epo ojú òní mẹ́wọ́ ló fojú tó fúnra rẹ̀ ó kàn yàn mínísítà kan fojú tó fúnra rẹ̀ so Ọbásanjọ́ wà mọ̀ wípé tó Yorùbá ni bí Yorùbá kọ́ kan ló mọ bó ṣe ń lọ bó ṣe jẹ́ ìbá tó tẹ̀ bá jẹ́ nìkẹ́ni ẹ̀ wá láǹfààní ó yẹ ẹ̀ nípa ẹ̀ fi san gbèsè kan ẹ̀ fi san kí ló dé tí a wọ́n ká fi ṣerú áàfù tí Dangote ọ̀nà yẹn ṣe sí ìlú Èkó tó jẹ́ pé ẹ̀wọ́n á gbogbo owó ètò yóò dára fún yín Dangote tí àwọn epo tá à ń wà Koiki àti gbogbo àwọn ọmọ Ọlọ́run ó lè sùn kankan gbogbo yẹn pátá ọmọ Ọlọ́run ní kẹ́ ẹ gbọ́ tí mo sọ dáadáa bínú pé mo gba àkókò yìí o ẹ má bínú rárá ni ṣùgbọ́n ẹ lọ kọ́ sọ́kàn wípé Yorùbá máa tó bẹ̀rẹ̀ sí ní dá owó ní gbogbo àgbáyé Yorùbá máa tó bẹ̀rẹ̀ sí dá owó
lè mú bàbá o bàbá níbo bá dọ̀rùn wípé ó mọ̀ sọ pé owó àpá gbogbo ọmọ tó bá ìdí sàǹdà àti bá ìdí sàǹdà sáńdọ̀rù láti wá jókòó ti wà bí ẹjọ́ lọ́ba ti yàn ó ti yàn nìyẹn ṣùgbọ́n ìdílé fi ń wáyé ọmọ tó ìyẹn mo sọ ọjọ́ yẹn lọ́wọ́ wípé ọmọ inú olùlọ́gbẹ́ lè ti wá tó jẹ́ kó wá da ó da Kìgànù ó dàrú ó da Tọ̀yọ́ ó nǹkan kò gbọdọ̀ dàrú mọ́ Koiki. Àgbọ̀yé yáàdì. àti èèyàn nǹkan kò gbọdọ̀ dàrú mọ́. Àgbọ̀yé. Kò ní pẹ́ kò ní jìnnà àwọn Yorùbá gbogbo ó máa dá láti gbogbo everywhere láti ran interest ẹgbẹ́ Yorùbá. Àádọ́dún mẹ́rin kó ló di pé bàbá ní kíní kan dé sàǹdà àti gbogbo ẹ̀ bàbá wí bẹ́ẹ̀ a máa dọ́dún mẹ́rin kọjá lọ. Ọmọ nàfẹ́ sókè ìgbàyẹ̀lá máa nàfẹ́ sókè gbogbo àwọn ọmọ kéékèèké kí wọ́n máa wà níbi fóònù rẹ̀. Yorùbá ní sàn àwọn fẹ́ dọ́dún mẹ́rin wọ́n fẹ́ nàfẹ́ àdá ìmíràn. Kábíyèsí. Rubbish and rubbish. Ṣé gbọ́dọ̀ bá mi? Rubbish and rubbish. Máa pè é lẹ́yìn ètò agbára Elédùmarè. Ṣé gan ni? Go and do it and come in. Mo ti fẹ́ ṣe tán. Mo kí ìyá tó bí mi lọ́mọ. Màmá Lálùbáríkà girama Ìjáyà Ìyálóde Ìjánà Ọ̀tàfàbẹ̀l. Gbogbo tí bàbá mi tó bá wa sọ̀rọ̀ tán yìí ó máa dàbí irọ́ ó máa dàbí àlá. Ẹ jẹ́ ń lọ sí ìlú Èkó lọ́hùn-ún. Mo kẹ́yìn ti Àgàràwú gbogbo ẹ̀yìn ti Àgàràwú tẹ máa ń béèrè pé ṣé Yorùbá nation ṣì ń lọ? Ó ń lọ dáadáa o. Ó kù díẹ̀ nìbọn ró ni àmọ́ sẹ́ èmi máa ń sọ pé we will exhaust all the possibility. Ẹ má jẹ́ ń dẹ́ ẹ̀gbọ́n mi dúró ẹ̀gbọ́n sókè. Mo rí pé kẹtó kú bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ fídíò kan wà tí mo fi ń wọ àwọn èèyàn nísìn àwọn èèyàn máa ń rìn rẹpẹtẹ màá ní kẹ kí ló ń ṣẹlẹ̀ ní Third Mainland Bridge tí ìrìn wa pọ̀ ju bó ṣe yẹ lọ báyìí ẹ̀gbọ́n sókè láti ìlú Èkó ẹ má sọ precisely location fún mi o mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa aago 12 máa parí ètò yìí. mo ń gbọ́ yín. Mr. Olayomi Koiki ẹ ká sọ mo kí yín oṣù. àrùn kí yín láti London ètò nìyẹn bàbá. èmi sún yín lágbára Ọlọ́run. ó sún wa tì. ẹ ń béèrè pé àwọn èèyàn rìn Third Mainland Bridge. òun náà mọ̀ rí níwájú mi. ó ti rẹ́ẹ̀dì tán pátápátá. ó ti ṣe kí ni. ó ti red. àná ó ti red. yéèw. the first time tí màá rí pé àwọn tí tó ń tepo ní NNPC fúnra wọn ló tún pe mọ́tò wọlé báyìí ní FII. bẹ́ẹ̀ ni mo sọ fún yín. ẹni tó bá sọ pé wọ́n ni mo ń pa kó kọ̀ǹfàmù ẹ̀ FII ni mo wà ó lọ sí Awólọ́wọ̀ road ní NNPC méjì ló wà ní Awólọ́wọ̀ road ní Ìkòyí àwọn NNPC tó ń tepo ní NNPC fúnra wọn ló pe mọ́tò wọlé. àní kò sí kankan tí kò sí anybody tó lè fit Nàìjíríà láìsẹ́ yàtọ̀ sí pé kán ní kálukú kó ṣe kí ni ó dógún yẹ ẹ̀ gbé. àwọn tó pokùnso ní ayé Buhari lórí ìwé òkó lọkọ sílẹ̀ àwọn tó máa pokùnso kì í ṣe pé mi ò gbàdúrà kẹ́ everybody pokùnso ṣùgbọ́n gbà mí àwọn ẹlòmíì máa ń wò pé ikú yá ju ẹ̀sìn lọ. àwọn tó máa pokùnso láyé ti Tinubu yìí wọ́n máa pọ̀ ju ti Buhari lọ. nítorí pé kí ni ojú pọ́n àwọn ọmọ èèyàn ẹni tó kàn ló mọ̀ ẹni tó kàn ló mọ̀. ẹ̀gbọ́n mi wọ́n ní ká ṣe sùúrù fún Tinubu pé ó sì ń tò lọ́wọ́ ni gbogbo ẹ̀ máa ní ìlọsíwájú. Mr. Olayomi Koiki. mo ń gbà mo kúkú ń dá yín lóhùn. mo fi Ọlọ́run búra tí gbogbo wa gbogbo ìran Yorùbá pátá tá a bá kóra lọ sí orí òkè Ìkòyí gbogbo orí òkè tó ti máa ń gbàdúrà tó ń bọ́ lọ́sọ̀ tọ́lọ́run gbọ́ kò sí nǹkan kan tí Tinubu pàfọ́ọ̀mù ní Nàìjíríà yìí èpè kọ́ kò sí nǹkan kan tó fẹ́ pàfọ́ọ̀mù. bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹni sùúrù bí a ká tó bí ẹ̀yin náà gbọ́ fídíò tí mo play lẹ́ẹ̀kan ẹni sùúrù ẹ jẹ́ ká tó gbọ́n tí arákùnrin sọ ẹja jọgbọ tí ẹ bá ti wá gbọ́ kẹ wá bá mi respond lórí. The weight of Nigeria is not the weight that any normal ordinary human being can carry except with the help of Almighty Allah. It is evident therefore that the Almighty Allah is with our president. He is carrying the weight for him. Only Almighty Allah is helping him to carry the weight. You know, sọ pé kò lè ṣe kankan pé tàbá lọ sórí òkè ẹ má máa sọ yẹn náà.
Mr. Olayomi Koiki. Mo dá yín lọ láti London ní Amẹ́ríkà ṣe bẹ́ẹ̀ ti gbọ́n kan tó sọ yẹn. Ẹ̀gbọ́n kan tó sọ Ọlọ́run gbọgbọ́ fúnra rẹ̀ tó dá wa tó wà lórí ìtẹ́ wàdà ó fi wá rẹ́rìn lọ́run. Mọ́mí wa bọ́sẹ̀ bí àwọn ti gbówó rí. Ó fi wá rẹ́rìn ni pé lẹ́yìn ìgbà tí mo dá àwọn pípù yìí tí mo fún wọn ní nǹkan tí wọ́n fẹ́ jẹ tó dẹ̀ jẹ́ pé mo gbé ẹ̀yin olórí yìí kalẹ̀ pé kẹ́ ẹ máa ṣe ìgbésí ayé àwọn èèyàn ní kẹ́ ẹ máa mójútó. Ìyẹn bí bàbá wa bá sọjọ́ tí wọ́n wá fìyà jẹ àwọn ènìyàn. Yar'Adua Buhari. Mo gbádùn yẹn má bínú àjàsà ní ọ́fíìsì ni. Ọlọ́run ti gbọ́ àdúrà wọ̀ rẹ́dì. Ó wá kù sí ọwọ́ àwọn èèyàn. Kò sí nǹkan tí Tinubu fẹ́ ṣe ó lọ́dún mẹ́rin ó lọ́dún mẹ́jọ wàdà ó máa burú sí ní èpè kan. Àní Délé Aláké ẹni sùúrù Délé Aláké spokesman ẹ̀ ó sọ̀rọ̀ ó ní ká ṣe sùúrù ó ní gbogbo ohun tí ìjọba máa fi jẹ́ kí ẹkọ́nọ́mì Nàìjíríà máa tẹ̀síwájú ó ní àwọn ń ṣe lọ́wọ́ ó ní security gan àwọn máa mú dání dáadáa kódà wọ́n ti declare state of emergency fún security fún full stop kí lẹ́yìn wá ń sọ pé kò lè bọ́ sínú ẹgbẹ́ òsókè ẹ̀gbọ́n mi mú gbádùn yín. Bàbá ńlá àárọ̀ ni Mr. Koiki wàláì mo fọlọ́run búra bàbá ńlá àárọ̀ ni ṣé ẹ mọ̀ pé ibi tí Èkó burú dé ibi tí mo sọ fún yín pé ó ti rẹ́ẹ̀dì tán ẹ wo àwọn ìyá tí wọn ò rí owó gba ṣọ́ọ̀bù tí wọ́n ń ta oúnjẹ ní street wọ́n pe àwọn kan ní MOT wọ́n tún pa àwọn kan ní káì iṣẹ́ kọ̀ọ̀kan náà ni àwọn méjì ṣe wọ́n dẹ̀ ti máa jí látago 4 àtago 5 dájú. Ẹ má bínú mo wà distracted díẹ̀ lẹ́ẹ̀kan ẹ má bínú ẹ bá mi túbọ̀ yẹn sọ lẹ́ẹ̀kan sí mo gbádùn yín ẹni kí ni. Mo sọ fún yín pé àwọn ọ̀yà tó ń ta oúnjẹ nínú street. Ṣé àmọ̀ pé kì í ṣe gbogbo ara náwó láti máa lọ sí KFC láti máa lọ sí GT láti lọ lóúnjẹ. Àwọn ìyá tó ń ta oúnjẹ nínú street. Bẹ́ẹ̀ni sà. Àwọn MOT ló ń pè àwọn pípù yẹn wọ́n máa ń wọ ẹ̀wù green. Àwọn káì àwọn MOT wọ́n wọ ẹ̀wù blue àwọn káì wọ́n wọ ẹ̀wù green. Wọ́n máa lọ kó àwọn ìyá yẹn tó bá ti kó oúnjẹ wọn báyìí ó di alágúsá ẹ máa wo ẹkún. Gbogbo tébù wọn ti kó àmàdá ní àdá everything wà nínú mọ́tò wọn á fi scatter gbogbo wọn bó ṣe operate everyday ni ẹjọ́ ṣerú ìjọba bẹ́ẹ̀ ló máa ran àwọn èèyàn lọ́wọ́ àbí wọ́n ti ń pa àwọn èèyàn lẹ́kún. Àwọn èèyàn fẹsẹ̀ rìn sí ni wọn ò ní owó mọ́tò. Òun náà là ń wò níwájú mọ́ ń yà mí lẹ́nu wọ́n ní bí wọ́n fẹ́ ṣe Guinness Book of Record fún Nàìjíríà lọ ṣe ń gbogbo wọn ṣe ń fẹsẹ̀ rìn tó pọ̀ tó yìí. Okay. Wọ́n mẹ́kì owó lára mẹ̀kúnnù wọ́n mẹ́kì owó lára tálíkà ṣùgbọ́n kò sí àǹfààní kankan látọ̀dọ̀ tiwọn ṣàṣàlẹ́ni tí kì í san tax nílùú Èkó yìí ṣàṣàlẹ́ni tí kì í san tax. Ọ̀nà owó wa ni wọ́n fẹ́ gbà ní àwọn mẹ̀kúnnù àti tálíkà máa fi rí ìgbésí ayé wọn lò. Oúnjẹ ò ṣeé rà kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà ń sè pé òun lè lọ sínú ọjà kóun lọ ra bag of rice ní ìfùgàn áàfùgàn wọn ò tó bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tó ti increase wọ́n ta rice wọ́n ta gààrí wọ́n ta kobi owó kan ta kobi owó wọ́n ta rọ́bà kan wọ́n ta ní 1,200 náà ó ti di 1,500. Ìyẹn gààrí. Wọ́n wá sọ pé wọ́n ká ní sùúrù irú sùúrù òkòwò ni ẹ ṣebí Tinubu ṣe bó ti sáyìn ṣe 80 billion kan ní wọ́n máa fi ra bulletproof car fún àwọn tó ń ṣiṣẹ́ ní senator wa. Ṣé wọ́n ní sátidé tó bá fẹ́ dá wọ́n ní sátidé láti fẹ́ mọ̀ àní kó ní kálukú dájọ́ kí Yorùbá dá dúró ẹ̀gbọ́n mi kí Yorùbá dá dúró ẹ̀yin tẹ́ ẹ ti travel tẹ́ ẹ ti rí ìwé bí àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n ṣe ń handle ìgbésí ayé àwọn èèyàn. Kẹ́ ẹ bá wa ṣe kẹ́ ẹ bá wa tì kì í sọ̀rọ̀ pé bóyá ń gbàdábàgbà Yorùbá nation àwọn jẹgúdújẹrá tó ti wà ń bẹ àwọn ọ̀kà àwọn ẹni bí àwọn bámúbámú ni wọn yóò tí wọ́n mọ̀ pé bí ń pọmọ nìkan kan ṣùgbọ́n tí kò sí kan tó kọ̀ wọ́n. Àní gbogbo àwọn tó ń ṣe gọ́ọ̀mẹ̀ntì lé wa lórí àní Judas ni wọ́n tẹ̀ wọ́n wáyé wá fàyè jẹ́ ni wọn ò kì í ṣe pé wọ́n dúró àti tú ayé ọmọ èèyàn ṣe. Ẹni tó bá sọ pé rọ́ọ̀nì kó jáde síta kó wá wò ẹlòmíì kan ti ní mental brain tí kò sí nǹkan kan tó ṣe ẹlòmíì àjáde nínú ilé ẹ̀ lè bèrè pé bolo làásà máa fẹsẹ̀ ní lọ́nìí. Ṣé ìgbésí ayé kan ni ẹ?
tó jẹ́ pé a ní bitumen, a ní ọ̀dì, a ní petrol, a ní oyè kúdù ẹ̀. Ẹ̀dẹ̀ ẹjọ́júmọ́ dẹ̀dẹ̀ kí owó dẹ̀dẹ̀ kówó lọ sí ìlú òyìnbó. Ṣé báwọn òyìnbó ṣé bó ṣe bàálù tí wọ́n jẹ́ yẹn sà? Bí kò sígbà tí màá rìn ní fíà yìí, mo lè sọ pé òyìnbó tó wà ní fíà yìí, a lè sọ pé kó wọ́n wọ 200 people. Ẹwà àwọn Chinese tí mo bá ṣe sà. Kò sí nǹkan tó lọ rà ní supermarket tí mo fi gba rìsíìtì. Máa tún mọ kọ́pì ló kó máa kó yẹn padà fún wọn. Kọ́pì ló tún máa sọ owó yẹn padà fún wọn. Wọ́n ń jẹ ayé níjà bí ìgbà tó yẹ pé owó àwọn Chinese tá à ń bá iṣẹ́ because network ni wọ́n ń bá iṣẹ́. Wọ́n ná owó bí ìgbà tí kéèyàn máa hin pépà lẹ́lẹ̀ ṣùgbọ́n àtà à ń bá wọn ṣiṣẹ́ à ń sọ́fà. Ojoojúmọ́ ní ìlú Nàìjíríà ló fi pààyàn lẹ́kún ojoojúmọ́. Àwọn security tó ń ṣí géètì fún wọn wọ́n san 24,000 naira ló sọ fún wọn. 24,000 naira. Ọdún mélòó la fẹ́ kí yẹn gbà? Ọdún mélòó kò ságẹṣẹ́kù kò sí pé bóyá wọn tá a bá jí láàárọ̀ àdúrà tákọ́ máa ń gbà ní pé Ọlọ́run má jàrá ogun àsúré pé wọ́n máa ń pè mí pé ọmọ mi sí kìíní o. Lè lọ jẹ́ náà sútà fún túùtì yín lẹ́pẹ̀ẹ́. Kò sí any way nílùú yìí pé gọ́ọ̀mẹ̀ntì tiẹ̀ ṣe nǹkan fún yín lọ́fẹ̀ẹ́ kò sí. Kàkà kó máa pa àwọn èèyàn lẹ́rí iná ẹ̀rí iṣẹ́ ló tún dákun iṣẹ́ ló tún pa àwọn èèyàn lẹ́kún everyday. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé èèyàn bí làwọn pípù yìí ó kù oṣù kan péré wọ́n kù oṣù kan kí election bẹ̀rẹ̀ election ti governorship tó fẹ́ ṣe ní Lagos State. Sanwó-Olú stop àwọn fáìlì ó stop Lasman ó stop gbogbo àwọn ọlọ́pàá tó wà láti èèyàn káàkiri nígboro ó tún sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá ní mọ́tò ní tó àrẹ́sì mọ́tò wọn tó wà ní kọ́sọ́dì àwọn ọlọ́pàá bí àwọn Lasman kọ́ máa lọ kó. Kódà wọ́n jáde gan wọ́n bẹ aráàlú gan pé kọ́ má bínú pé gbogbo ẹ̀ṣẹ̀ táwọn bá ti ṣẹ̀ yẹn kọ́ fi sílẹ̀ lẹ́yìn ìgbà táwọn bá wọlé àwọn wá padà sí dì pẹ̀lú wọn. Wọ́n ti tún bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tó ń dìbò tó wọlé tó wọ́n ní sùúrù. Ká tó sọ̀rọ̀ gbàgbé ẹ̀gbọ́n mi torí pé rántí pé ní ọdún mẹ́ta sẹ́yìn àwọn kan máa ń ní Koiki wà nílùú òyìnbó ó dẹ̀ instigate violent òun instigate wá dà Nàìjíríà rú ṣé ó sì rí bẹ́ẹ̀ àbí ṣé Mr. Olayomi Koiki ṣe àwọn tó sọ mo lẹ́bẹ̀ẹ́ ṣe máa ń pè mí tó máa ń wú mi lórí ẹ̀yin nìkan lẹ máa ń pè mí tẹ máa ń pè tán Mr. Olayomi Koiki ẹ̀dẹ̀ máa ń pè òun ṣe pé àwọn kan tó máa pè òkìkí àwọn kan mọ̀ pé dáadáa ẹ bá mi sọ̀rọ̀ yẹn ṣé mi ni mo sì fẹ́ dá Nàìjíríà rú èmi àti gbowó. Mr. Olayomi Koiki. mo gbádùn yín sà. Àní ní mọ̀ pọ̀jù títí tẹ́ máa fi jáde láyé. Ṣé ẹ rí àwọn tó sọ bẹ́ẹ̀? Ọpọlọ wọn ti kú inú ìyà ló máa kú sí. Inú ìyà òun ló máa kú sí. Ẹlòmíì ti rò pé bó ṣe kí ìgbésí ayé òun rí òun lórí yẹn. Ọlọ́run abáńgbọ́. Ṣé ẹ rí nǹkan tá à ń sọ yìí? Ẹ̀hẹ́pù àwa tá a wà ní Nàìjíríà bí ni. Àwa tá a wà ní Nàìjíríà àwa là help. Ọlọ́run alágbára ń gbọ́. Ẹni tó kàn ló mọ̀. Ẹni tó kàn òun ló mọ̀. Ẹni bá sọ pé ìhun tẹ́ ẹ̀ sọ yóò ráìtì. Ẹjọ́ kó lọ sí ṣebí Ghana hospital ṣebí gọ́ọ̀mẹ̀ntì hospital dàbí. Kó lọ síbẹ̀ kó lọ fojú lóúnjẹ. Kí wọ́n lọ síbẹ̀ kó lọ fojú lóúnjẹ. Ayé àtijọ́ ni jẹ́lẹ̀ hospital pé tó kàn lọ síbẹ̀ o wọn ò ní gbowó lọ́wọ́ ẹ̀ wàá sanwó. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Wàá sanwó. So ẹni bá ń wé ìsáàmù rẹ̀ tó sọ pé ẹgbẹ́ agbádùúrà tó pé ọkàn wé ìsáàmù rẹ̀ bẹ́ẹ̀ nìyẹn gbàwẹ̀ inú àwẹ̀ ló máa kú sí èpè pọ̀. Inú àwẹ̀ òun ló máa kú sí. Àwọn pípù yìí wọ́n ti bá èṣù múlẹ̀. Wọ́n ti bẹ́ṣù múlẹ̀ wọ́n ti gbéṣù mi. Kò sí kankan tó kàn wọ́n pẹ̀lú anybody. Àwọn tí wọ́n jọ ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú Tinubu báwọn ṣe máa rí owó jí kó. Bó ṣe máa rí owó dúpọ̀ fún 4 years yẹn ìhun tó kọ àwọn nìyẹn kò sí nǹkan tó kọ wọ́n pẹ̀lú anybody pé wọ́n fẹ́ fáyé èèyàn ṣe láyé bó ṣe máa ṣe tọ́dún mẹ́rin máa fi pé nìyẹn nígbà ọ̀la fẹ́ dúró dé o ṣé ó dìgbà tí èèyàn bá kú ṣáájú ògùn àbí ó dìgbà tó ń bá ṣe tó máa fúnyàn ní gift nínú sàárè ṣé nínú sàárè ló máa gún ẹ̀ gift àbí kéèyàn rógbò ẹ̀ lórí ayé.
láì jẹ́ pé èèyàn yọ̀lẹ̀ tí èèyàn dẹ̀ ṣiṣẹ́. Ẹ ṣe gan ni àwọn correspondent wa nílé náà nìyẹn àwọn freelance correspondent ẹ wọ́n ṣe fún wa ní gbogbo analysis yẹn ẹ ṣe gan ni ẹ wá àwọn diaspora tó ń sì ń sọ pé nìyẹn just 1 minute náà ló kù àwọn diaspora kan wà wọ́n ní alágbàjọkọjọ jókòó Rome was not built in one day Koiki kan tó ń pariwo ṣé ọjọ́ kan náà build America ni kí lẹ máa sọ fún àwọn diaspora tó ní àná ẹ ṣe sùúrù sẹ́. Mr. Olayomi Koiki àní ẹni púpọ̀ ìbòjì iṣẹ́ láwọn tó sọ bẹ́ẹ̀ ìkà ni wọ́n tó bá jẹ́ pé bó ṣe bàlú òyìnbó jẹ́ ni àwọn òní lè máa ṣiṣẹ́ lọ́hùn tẹ́mi gbọ́ngàn bá ti bá ráyè lọ síbẹ̀ tí bá ráyè lọ sílùú òyìnbó yẹn mo mọ̀ pé láìpù mi máa bẹ́tà ó máa bẹ́tà ju bó ṣe wà lọ ṣùgbọ́n bó ṣe wù kéèyàn pẹ́ lájò títí ilé làbọ̀ sí mi oko ilé làbọ̀ sí mi oko àwa tá a wà nílùú Nàìjíríà làwọn bó ṣe rí àwọn tó wà ní òyìnbó lọ́hùn kò sí nǹkankan tí wọ́n lè sọ ẹni bá ti takò yìí ó takò ẹlẹ́dẹ̀ẹ́ Ọlọ́run á dẹ̀ fìyà jẹ irú èèyàn bẹ́ẹ̀ ìgbà tẹ́yìn wálé tẹ́ ẹ lóṣù mẹ́fà pẹ̀lú bàbá wa bàbá wa Adéyẹmọ olóyè Sunday Igboho aláàánú tálíkà aláàánú mẹ̀kúnnù tí kú òjijì ò ní pa fún wa àti bàbá Akíntóyè ṣé bó ṣùgbọ́n bá lẹ́gbẹ́ pẹ̀lú wọn tẹ́ ẹ ṣe láti gbogbo ẹni mò ń wò gbogbo ẹ̀ pápátá ni mò ń wò ṣé àwọn lè ṣe ṣé oṣù mẹ́fà táwọn tẹ́yìn wá lò yẹn ẹ ti try táwọn náà wá kó wá lóṣù mẹ́fà kó wá rí bó ṣe rí nígbà tí wọ́n wà lọ́rùn àpáàdì gbogbo ìsọkúsọ tó ń sọ yẹn ìkà ni wọ́n ìkà làwọn tó wà nínú òyìnbó tó ń takò yìí ìkà ènìyàn bí ni wọ́n àwọn tí ò fẹ́ àwọn tó jẹ́ pé bámúbámú oyé mi ò mọ̀ pé bí fọmọ nìkan kan irú ẹ̀ bẹ́ẹ̀ àwọn ẹnikẹ́ni tó bá ti takò yìí tí wọn bá lè sọpọ́ọ̀tù yín kó má fẹnu ṣáka yín rárá nítorí àwọn gbádùn yín ẹ̀yin lẹ jẹ́ ká máa mọ gbogbo bí gbogbo ẹ̀ ṣe lọ ṣé bí wọ́n sọ pé kò sẹ́ni tó kú ní ensas. àti rí bọ́ọ̀lì 303 kan tó náà fẹ́ ṣe mass burial fún Ọlọ́run kó wà pẹ̀lú wa. ìgbà tí ẹ ṣe ṣó lánàá ibẹ̀ ni mo ti wò tí mo gbọ́ confam ìhun tí n bá ti gbọ́ tí n bá ti sọ jáde nǹkan tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀ náà ni Wàsóbì àmàgbé òun ni kò bìlífù mi pé nǹkan tí bá ti sọ mo ní èmi ń sin o Yorùbá nation ni mo ti ń gbọ́ confam torí gbogbo àwọn tó wà níbi tó wà Nàìjíríà wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́. ẹ ṣé gan ni bàbá wa thank you so much mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa yẹn tó bá pè wọ́n máa ń dárúkọ mi tán délẹ̀ it is àgbàdo it is ẹ̀wà ẹ̀gà àgbọ̀ eléyìí. Gàrí ẹ̀wà one child Kasaba gàrí ẹ̀wà ẹ̀bà gàrí beans dodo ẹ̀bà gàrí beans dodo àgbàdo cassava corn yam recruit 15 million youths. Kasaba gàrí ẹ̀wà one child Kasaba gàrí ẹ̀wà ẹ̀bà gàrí beans dodo ẹ̀bà gàrí beans dodo àgbàdo cassava corn yam recruit 15 million youths. Indeed. Buhari ti sọ̀rọ̀ àti gbọ́. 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 Ó tún yá ṣe bàbá ṣe Buhari ṣe bàbá ṣe Buhari ṣe bàbá ṣe Buhari. You much indeed. Buhari ti sọ̀rọ̀ àti gbọ́. Buhari ti sọ̀rọ̀ àti gbọ́.
Buhari ti sọ̀rọ̀ àti gbọ́. No, ta ló ní the best artist láàrin àwọn méjèèjì àti ní fídíò méjì nísìn ẹ̀yin lẹ máa decide tó bá jẹ́ pé ti Tinubu lẹ fẹ́ ẹ sọ pé number 1 ẹ fi sí comment a fẹ́ replay ẹ̀ ní o mo fẹ́ wo nọ́mbà tó máa pọ̀ jù tó máa pọ̀ ní méjèèjì tó bá jẹ́ pé Tinubu lẹ fẹ́ ẹ sọ pé 1 tó bá jẹ́ pé ti Buhari ẹ sọ pé 2 o lè mú méjì o à ń ṣe cheating ní bíbá no cheating tó bá jẹ́ pé Buhari lẹ fẹ́ ká tún play ẹ sọ pé number 2 tó bá jẹ́ pé ti Tinubu ẹ sọ pé number 1 mo ń dúró ti Ọlọ́run ní Paul ní Koiki let me see your dancing step ẹ kọ́kọ́ múnú nọ́mbà yẹn mo ti ń wo báyìí no cheating ẹyọ kan ni kò mú tètè vote a ti wà ní voting lọ́wọ́lọ́wọ́ báyìí mo kí gbogbo ẹ̀yin ti wọlé a kù 20 minutes tó bá jẹ́ pé Buhari lẹ fẹ́ ká play number 2 tó bá jẹ́ pé Tinubu number 1 ó yà pé ti Tinubu yẹn ló ń lọ sókè o lórí YouTube ẹ̀yin dá Tinubu náà lórí Facebook ó yá ẹ̀yin tẹ́ wà lórí TikTok náà ó yá ká tó máa lọ́lé ẹ jẹ́ lọ́wọ́ àwọn platform tó kù no cheating kì í cheating níbí báyìí no cheating at all ó yá ìyàwó àbíbá number 2 lẹ́yìn fẹ́ ẹ̀yin gbádùn Buhari nìyẹn ẹ mọ̀ pé lẹ́nu la máa fi mọ ẹni tó ń gbádùn ara wọn jò torí pé number 1 ni ìyẹn kan ní I like no cheating maize go no cheating ẹ mọ̀ pé platform tiwa no cheating olódó ní Ìbàdàn omi ẹjẹ sáré ṣó eléyè emergency lélẹjà ṣe fi Buhari lẹ o omi yalé àgbàrá aṣọ pọ́pù o wàhálà ti dé lọ́lọ́dọ́ báyìí o ẹgbàánú wa o ṣàánú wa o Ṣèyí Mákindé mo ṣe ń rí fídíò yìí ni o gbogbo ẹ ti dàrú o omi yalé àgbàrá aṣọ pọ́pù o wàhálà dé o I'm gonna charge you. Ẹ bá mi charge iPad ẹ. Ṣé kò sí ọ̀rọ̀ tó ń block bí omi? No, move away from there. The two of you. Omi ti alẹ́ àgbàrá ya ṣọ́ọ̀pù. Ṣé lè ní mo rí ṣáde sí? Mo ń bọ̀ mi kò ń ṣe lè. Mo rí kan tó jẹ́ pé èrò pọ̀ níbẹ̀. Omi máa gbé àwọn èèyàn lọ o. Ẹ gbà wá o. Ṣèyí Mákindé ẹ gbà wá o. Kábíyèsí Elédùmarè o. Kí leléyìí kẹ̀? Ẹ gbà wá o. Ní olódó lánàá leléyìí. Wọ́n ìta bá ń wo yẹn ó dà pé number 1 ló win number 1 ló win ó yá Tinubu iṣẹ́ pọ̀ tó máa ṣe fún wa o olódó ní ìlú Ìbàdàn omi ti fẹ́ gbé wọn lọ ó yá Bọ́lá Ahmed Tinubu ó yá ìtì ìdòdò. Àwọn tó ní Instagram náà ní number 1 àwọn fẹ́ ó yá gàrí ẹ̀bá Igbo if you like it your chickens kí ni wọ́n fẹ́ àbúrò ẹ̀ṣẹ́fà ló fẹ́ omi ti gbé wọn lọ́lọ́dọ́ báyìí o 50 million ó yá lẹ́ẹ̀kan sí ó yá bàbá yìí ní kúrú omi ti gbé wọn lọ́lọ́dọ́ màmá wa tó fẹ́ ojú lélẹ̀ one time again tí Ọlọ́run ní àgbàdo màsà ìyá mi abọ́kọ̀dọ̀ náà tún dó ọkọ̀ yakọ̀ lánàá ìwọ ìwọ́dà máa ti sá lọ gàrí. Yeah, I'm gonna finish in 10 minutes. I finished through 50 million. Bọ́lá Tinubu, ó ṣe gan ni. Ó kù 10 minutes ẹ̀yàn mọ̀ọ́dún wa. Mo kí gbogbo alẹ́ nǹkan sí fún ẹni tí kò bá mọ bó ṣe ń lọ lórí ètò ti Koiki Media. Ìlú ẹ̀ ni a ti sọ fún gbogbo wa pé ọlọ́mọ ẹ̀kọ́ mi àyà ń wò tẹ̀ já. Ṣé mo pọ́ mi yẹn lè fa gbogbo wọn kó fà wọn ọ̀nù bẹ̀rẹ̀ ṣá? Ọ̀nà bí wọ́n ní this is madness.
Though àwọn tèmi náà record lánàá but another angle lélẹ̀ àrílè lánàá. Èyí tẹ́ wà lórí Instagram lórí TikTok ẹ má bínú pẹ̀lú. Now mo fẹ́ fi the last thing tí kọ́lọ̀ fún Akérédolú lálàáfíà àlàáfíà tó pọ̀ à ń tọrọ fún láti ọ̀dọ̀ wa ní Koiki Media. Ọlọ́run bá fún bàbá wa Akérédolú Ọlọ́run fún lálàáfíà tó pọ̀ ní gbogbo oríkìíríkìí ara á dá àlàáfíà padà sí lára ní kíákíá á lè padà sí Nàìjíríà láti máa ṣiṣẹ́ tí ọba Elédùmarè rán wọn lọ. Ọbásanjọ́ yà fi wọ́n sílẹ̀ ẹja àfẹ́lẹ́ náà sílẹ̀. Mo fẹ́ wá fi the last video ẹ lọ ṣe kí ni ẹ lọ sórí Koiki Media not Koiki Media rather Olayomi Koiki ó dà ń pé Olayomi Koiki lẹ́ máa fi wá èmi ni mo ń ṣe mistake all the time. Ẹ wá tẹ bá ti type in Olayomi Koiki táàbà tètè rí bẹ́ẹ̀ yẹn kódà ẹ jẹ́ ká ṣe báyìí torí pé sometimes ó lè pẹ́ bẹ́ẹ̀ yẹn. Àtúnṣe àlink yẹn nísìn ẹ bá wa lọ tọwọ́ bọ̀ correspondent wa kan òun ló fi lé wọn ló fi ránṣẹ́ sí wa ẹ jẹ́ ká jọ wo fídíò yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ bá ti tẹ́lẹ̀. Machine for cleaning process. This is a dairy farm. Machine is start and then the cleaning process will start. Dairy farm lélẹ́yìí o ẹ wọ àwọn màálù yẹn over 100 lọ́nà níbẹ̀. Mo kí Ọlákúnlé ẹ̀gbọ́n mi corporate plan b mọ́mú wa Florence mo kí ẹ̀ tẹ́ wà lórí TikTok mo kí ẹ̀ tẹ́ wà lórí Instagram. What time of the day? 3 times. No. It's 7 o'clock. 7 o'clock in the morning. Sabah? Yes. No. It's 7 o'clock evening. 7 o'clock in the evening. 3 o'clock at night. 3 o'clock, 3 a.m. 11 o'clock in the morning. Oh, 7 in the evening, 3 a.m. and 11 a.m. 3 times a day. Yes. Okay, that's the best time to milk the cow. Without fat. Okay, that's the first one. 7 o'clock or 3 o'clock. 3 o'clock is the best time. 3 a.m. Okay. The weather is good. Yes, you're right about that. Àní fún ìjẹ ní gbogbo ẹ lọ wo ìtókù lórí Olayomi Koiki yẹn Koiki Media TV. Ẹ lọ bá wa subscribe. Mo ń bẹ̀ wá ni. I think more numbers have gone off láti 184 èèyàn mẹ́wàá subscribe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe sí lórí ẹ jẹ́ ká tún lọ wo another angle of the video. This is a dairy farm. Ara èyí tá à ń sọ fẹ́yìn tí a fẹ́ gba Yorùbá nation pé ara ń rí tí bàbá Awólọ́wọ̀ fi ṣe lélẹ́yìí tó fi rán àwọn bàbá wa Professor Banji Akíntóyè lọ sí Argentina láti lọ wo bó ṣe ń ṣe ranching. Eléyìí ló ń pè ní ranching náà àti ilé lẹ́ǹkan. This is a dairy farm. Okay, I think it's another angle. You automatically start the machine for cleaning process. Another one. This is why we are saying we want Yoruba nation now. Èyí náà wò rán. Dairy farm. Oníkà àwọn màálù àwọn Fúlàní tó ń kó yín káàkiri tí. These ones are ẹ̀jẹ̀ kàgbọ́n kan sí correspondent one for anyway. 800 to 700 kilograms. Ṣé ń gbọ́? 800 to 700 kilograms. Bẹ́ẹ̀ni, farmers will make money tí Ọlọ́run ọba. 15 to 20 liters of milk from each cow. And they milk 100 cows every day. 100 cows every day. Nínú bíbá iná lọ kó wọn sí wọ̀ káàkiri jẹ́ torí wò ní mọ́ ẹ̀wòrán. Each of the cows weigh 700 kilograms. And each of the cows produce 15 to 20 liters of milk every day. Wọ́n fi yọ mílíkì lára wọn ní sí. 20 times 100 liters a day. Oh, did I say 20 times 100 liters? 20 liters per cow. And then 100 cows are milked every day. Please do the calculation. 20 liters per cow times 100 cows. This is a dairy farm. And each of the cows weigh 700 to 800 kilograms. And each cow produces 15 to 20 liters a day. This is the process.
So, the first one, as you can see there, 9 liters. 9 liters. And so, hello, ìtókù ní inú màá share link yẹn tàbá kúrò lórí screen listen. That is how far I can go. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. I wish I can do a little bit more, but for now I gotta go because my attention is also needed right behind the scene. Ẹ má gbàgbé láti lọ subscribe sórí no Nàìjíríà kẹ̀ mọ́mí mi kan fọ́ èyí gan dẹ̀rín pa mí Nàìjíríà kẹ̀ ìyẹn ń ṣe Nàìjíríà o Nàìjíríà kẹ̀ lọ́hùn ojúmọ́ rè gbogbo ara lògùn ẹ̀ ìyẹn ń ṣe Nàìjíríà kọ́ náà foríjì ìyá wa tí ó ṣaláìsí níjọ́ Saturday. We continue to respect and also remember her. Ẹ jẹ́ kí n share link page yẹn lẹ́ẹ̀kan sí ẹni tó bá mọ page yẹn ẹ lè request fún à ń fi sórí status mi náà mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí gbogbo yín tí ẹ darapọ̀ mọ́ ètò náà gbogbo yín tí ẹ bá wa pè wọlé link yẹn ni mò ń share yẹn fún ẹni tí ẹ bá fẹ́ lọ bá wa subscribe oníṣẹ́ tí that particular page fẹ́ ṣe kò sí fídíò tó máa lọ níbẹ̀ tó máa tó 10 minutes is it that 10 minutes or less it is for a reason it is for a purpose we are running a pilot scheme and that is the link there in case you are asking. Mo kí gbogbo ẹ̀gbọ́n mi jọ Olúṣẹ́gun mo rí ẹ̀yin náà mo kí mọ́mì wa Títí Crowther mo kí gbogbo ẹ̀yin grandma tí ẹ̀ ń bá wa fi ẹ̀mí bá lọ gbogbo ẹ̀yin silent listeners mo pátápátá náà ni mò ń kí pátápátá láì yọ ẹnì kankan sílẹ̀ jẹ́ kí n túbọ̀ ta ló wà ń bẹ́ẹ̀ ká tó máa lọ. Mọ́mì wa Títí Crowther tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ mà ẹ tún ní wọ́n fẹ́ ṣe mass burial fún àwọn ọmọ ọlọ́mọ ọ̀gá mo kí bàbá wa Akeem Muli ẹ ṣé gan ni dáàdì mo kí Adémọ́lá Israel alátiṣe ẹ ṣé gan ni sà mo kí Mr. George Olúṣẹ́gun náà ẹni ẹ̀kọ́ ètò lágbára Elédùmarè ó máa wá sí ìmúṣẹ Prince Adébáyọ̀ Shitu èmi ò jaja ẹ̀sìn o ìyẹn mo ṣe ń sọ pé àwọn tó bá pè a máa fi sọ fún wọn ẹ má ẹ̀ka tẹ̀ máa lo phrase I'm gonna start stopping it pé tó bá gbé Jésù wá kò lè tún Nàìjíríà ṣe we should use other adjective not Jésù or Muhammad tí bá gbàgbé ẹjọ ẹ máa remind me pé we shouldn't allow that on this platform again. It is not the right phrase to be using. A lè ní tó bá lọ gbé Obama mẹ́rin wá kò lè tún Nàìjíríà ṣe but not to disrespect Jésù Kristi or Anabi Muhammad. Mo kí mọ́mì mi dáadáa our back end team Ọmọlára Ìyábọ̀ Àjàlá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Gbogbo ẹni tí fún ìdí kan àbí ìdí kejì tí ẹ bá gbọ́ pé a porúkọ yín ẹ má fi ṣèbínú Kẹ́hìndé Dúrójayé bẹ́ẹ̀ bá tètè comment màá rí yín níbẹ̀. Tí àbádẹ́ dárúkọ yín bíá for either we just omit it because àtètè rí náà ẹ má bínú. There are still loyal people in Nigeria wọ́n ní woman kan dá $70,000 which is about 54 million naira ó return ẹ̀ Èkó hotel wọ́n wá ní Davido ní ó máa fún ní $10,000 Davido tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ tó bá fún ní $70,000 kan he has a lot of money but this money as we always say kò ń ṣe gbogbo èèyàn ló máa nírú owó yẹn. But we expect our people to live. Ọmọ omi yìí pọ̀ o agbára ya ṣọ́ọ̀pù gbáà ni ẹ jẹ́ kí n tún sáré fi áńgù ìwọ̀n nǹkan tó máa lọ omi yìí pọ̀ o damn abẹ́ ríran o kábíyèsí Elédùmarè Ìbàdàn lélẹ́yìí ò ní olódó. We know that we see all this kind of disaster outside as well. Babatunde o ti ń jealous ó ní you will not call my name òré wá ṣojú ó wá gbójú sókè kí n bá mọ̀ pé wà níbẹ̀ mo kí àjàre comrade plan B Babátúndé ó wá sáré gbójú sókè ó ní Mr. Koiki nínú àwọn àmì ìbàdí tẹ́ ìdárúkọ mi látẹ̀ nǹkan mo kí yín Ọlọ́run má jẹ́ kó mi gbé wa lọ o mo mọ̀ pé omi pọ̀ tó ní ìlú Ìbàdàn náà báyìí. Ọmọ kí ló dé ṣé Ògùnpá ti ṣí ní àbí báwo Ọlọ́run má ẹ̀ka rí jẹ́ omi o. Omi dangerous gone. Thank you so much, everyone. Mr. Lawrence, Lori, TikTok. I gotta go now because, like I said, Davido gave the lady $10,000. Adúpẹ́ fún gbogbo ẹni tí ẹ̀ ń fún wa ní support náà, either through your feedback, your comment, ọkọ ya mo kí ẹ ń bẹ̀. Ọmọ ìyá NAS nílọrin, èèyàn ará Ìlọrin, ẹ sọ fáwọn àfáàyàn kan ṣe jẹ́jẹ́ o, kó fi àwọn ọlọ́ṣun sílẹ̀, kó fi wọ́n sílẹ̀ o. Mọ́mí wa comfort Ológunjà ni so Nigeria government still have Adogan and Apa body ìyá ìtumọ̀ wọ́n tún mú mi lọ sí ibi tí ó máa ń kàn mí lára egungun ẹ̀jẹ̀ ń gbé picture wọn jáde bọ́dì wọn sì wà níbẹ̀ àtẹ̀mọ̀ bí a fi sí mọ́
bí ọlọ àbádọ wọn sí mọ́ṣúárì kan ní àbíbì kan àbọ̀ ti sin wọ́n ni dadi yati náà ó ti di 4 years tá àbọ̀bí tó wà ilé ẹgbẹ́ píṣọ àdògán Jùmọ̀kẹ́ Oyèlékè òun náà ti lọ ọ̀nkú wa tí wọ́n pa náà ẹ̀gbọ́n wa Owólabí ó máa pín ọdún kan tí ó jáde láyé tí Fúlàní pa Arótilé òun náà ti lọ Rebecca wọ́n sanná ẹni tó sanná tún sọ pé òun lòun ṣe ìṣáná tóun fi sí lára ọmọ yẹn tún sá lọ Rebecca yìí a rí fídíò tó ń sáré wọ́n ṣá nípasẹ̀ wọ́n dẹ̀ da petrol sí wọ́n dẹ̀ sún náà ìlú yẹn no àbúrò èdè ó kọlà bí Ìgbòho náà ni ó ti lọ lẹ́nu bàbá mi àwọn family wọn ti get in touch pẹ̀lú mi wọ́n máa ṣe 1 year anniversary so we might be doing a live stream for them kọ́lọ̀ foríjì Rachel náà alo tí wà ń bẹ̀ àdùgbọ́n ni mo wọ́ pé Délégiwá olóbùkù Babangida òun ló fi lẹ́tà bọ́ǹbù pa Dr. Chinelo èmi ò kúkú mọ̀ rí kò ń ṣọmọ Yorùbá wọ́n pa sí ẹ mọ̀ pé Dr. Chinelo ikú tẹ̀ tẹ̀ dùnyàn ó tweet jáde láti inú train yẹn pé wọ́n ti yìnbọn fóònù àwọn kan dẹ̀ ń sọ lórí tweet yẹn pé irọ́ ló pa pé ṣó rò pé South East ní bíbá yìí ó ní I've been shot on the train Abuja Kaduna àwọn northerner wá ń comment pé orí ọ̀pẹ pé ṣó rò pé ilẹ̀ Yíbò ní bíbá yìí ikú bèbí yẹn fídíò ẹ̀ wà lọ́wọ́ mi kò ń ṣe bá lè ṣó yín rárá very very sad bá mi ṣe tiwa kéèyàn wọnú Lagos Transport Service kó wọlé kó board kó má dẹ̀ di destination ẹ̀ títí dé ní kò tí ì sí justice nǹkan rún ilẹ̀ Ìgbò lélẹ̀ náà ṣíyẹyẹ lélẹ̀ náà ń jẹ́ kòkòrò àti gbàgbé odindi orí ẹ̀ àmọ́ bí tó gbé sí báyìí wọ́n sí pẹ̀lú bọ́dì ni kò sí orí níbẹ̀ ìyẹn kòkòrò nǹkan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àwọn lè ti gbàgbé pé ìjọ́ tẹ́bí ń pa wọ́n ìgbà tí wọ́n tọ́jú oúnjẹ gbogbo wọn ti jẹ́ tán nísìnyí wọ́n tó ti dìbò ẹni bó ṣe sùn kalẹ̀ àwọn terrorists lélẹ́yìí I'm almost finished just give me a few minutes please ta ló tún wà ń bẹ̀ àdògán tí mo wá látẹ̀ǹkan lélẹ́yìí kọ́lọ̀ bá foríjì gbogbo wọn nírí jù bẹ́ẹ̀ lọ mo kí gbogbo alẹ́ nǹkan sí bẹ́ẹ̀ bá fẹ́ ràn wá lọ́wọ́ it's voluntary media needs help all the time and your help is very very important fún àyíká ìṣe ní gbogbo ìgbà kò ní tán níbẹ̀ o my name is Olayomi Koiki yes I'm finished yes mo kí gbogbo alẹ́ nǹkan sí nǹkan búburú ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lójoojúmọ́ bẹ́ẹ̀ ni it's so sad we will stand with Igboho for life no retreat no surrender as we play the last video ẹtìmọ̀ man play yẹn yeah. I want to play. I want to get a watermelon. Number. I turned on time ago. Have a very good afternoon and enjoy the rest of the day. My name is Olayomi Koiki. Everybody call me KOKIMEDIA, bringing the world closer to your doorstep. And on that note, we say good afternoon. Okay, àti your audio lè jáde lánàá ni kò ṣe play. Kajola
Koiki Media, bringing the world closer to your doorstep. Have a very great afternoon. Bye for now.